kan break ẹ̀ up everything kó break kó ní kálukú kó gba ilé yẹ ẹ lọ ẹ jẹ́ kó ní kálukú gba ibi tó ti wá lọ ọ̀rọ̀ pọ̀ níwọ̀nba tí mo mú wálé ní ẹ jẹ́ kájọ máa bẹ́ tó bọ̀ ẹ sá mọ̀ mí tèmi èmi ò gbúdọ̀ má bá tí n bá ti ń dé èmi máa ń fẹ́ mú àwọn ẹ̀rí kọ̀ọ̀kan gbogbo tó tún lọ nígboro tá a tún rí ká máa mú wa ká tó máa bẹ́ tó bọ̀ ẹ jẹ́ ká kọ́ play kémi tó máa lọ́n tèmi èmi á sọ̀ lórí boy tí wọ́n ní ó lọ ká àwọn ọmọ ọlọ́mọ mọ́ ibìkan lánàá torí mi ò parí ètò yẹn àti lánàá mò ń sọ̀rọ̀ kan lánàá pé wọ́n kọlù pé à ń fẹ̀rọ̀nù hàn ni kì í ṣe pé bóyá pé mo ń blame àwọn èèyàn náà mi ò tó bẹ́ẹ̀ torí ní ara ọ̀rọ̀ yìí náà torí ẹ mọ̀ kò ní fi rẹ̀ wọ́n ṣùgbọ́n èmi ò bá gbà wá nímọ̀ràn wípé torí ọ̀rọ̀ tèmi máa ń yàtọ̀ ọ̀rọ̀ sunukun ní tèmi ní àárọ̀ ọ̀sán tá a bá fi ń pariwo sí wọn létí tá à ń kíbò sí wọn létí táwọn tó wà lórí social media náà táwọn náà ń gbé létí tán ń gbé àwọn tó wà ní Nàìjíríà tó pọ́n kanlẹ̀ wà ní ojú protest yẹn gangan kán máa pariwo tó bá wá di ní ọwọ́ alẹ́ tán fẹ́ sùn àsìkò ìgbà yẹn tó yẹ ká máa lùlù nìyẹn ìgbà yẹn lá máa ṣe gbangba wọn nílé sùn ṣe mọ̀ pé tá a bá ń ṣe láàárọ̀ ọ̀sán alẹ́ jẹnẹrétọ̀ tẹ́ gbé wá bẹ́ẹ̀ epo lè tán nú ẹ̀ sì mọ̀ pé epo wọ́n èmi ò bá ní ká fi gbangba ìlú ọ̀sán yẹn ká kọ́kọ́ fi sílẹ̀ tá a bá ní ìlú ọlọ́wọ́ àwọn jáàsì tán máa ń lù yẹn bẹ́tà ṣé tó bá di owó alẹ́ yẹn ṣe mọ̀ pé ọmọ tó ní ìyá ò ní sùn òǹgò ò ní fojú bórun ṣe báwọn fẹ́ máa sùn wọ́n fẹ́ máa fẹ̀dẹ̀ lórí òróró no àwọn ò wá níṣe yẹn fún wọn ṣé nígbà tó bá wá di owó déédéé yẹn ẹ jẹ́ kí spíkà yín kẹ́ wá yẹn pin ẹ̀yin pin kẹ́ wá kọjú ẹ̀ sórí igun mẹ́rẹ̀ẹ̀rin ibi tán wà yẹn kán máa wá lùlù burúkú ẹ wà máa sọ wọn lẹ́wọ́ lẹ́sẹ̀ kò sí ibi tán gbúdọ̀ gbà jáde ẹ ráǹdì gbogbo àdúgbò wọn kọ̀ọ̀kan ibo náà fẹ́ lọ ṣé airport road yẹn ó yẹ káwọn kan tẹ̀ tún lọ wà lójú ọ̀nà nínú airport gan èyí tó bá lóun fẹ́ mú tíkẹ̀ òun fẹ́ mú passport lásán pé òun fẹ́ jáde lásán àná padà sílé èmi rò pé nǹkan tó máa pay nìyẹn èyí tá a fi ń lọ sí police station gas station yẹn yẹn kọ́ ni kókó ṣe láwọn yẹn gangan àwọn tó wà ní ojúbọ yẹn gangan àwọn gangan ni kókó ntẹ̀mí ń wò ní pé àwọn gangan ni kókó ẹ jẹ́ ká lọ sí airport káwọn kan ẹ pínra wa ká lọ sí airport ṣe ẹ̀rọ ìwọ ẹ̀yìn ti yẹn lé sí àwọn ọmọ bẹ́ẹ̀ bá ti ń gbé jáde àwọn ọmọ báyìí post ẹ̀ síta ṣe bẹ́ẹ̀ yóò lé sí àwọn ọmọ báyìí ṣe ṣàǹpẹ́ yóò lé ní dátà pupa ẹ má wọrí àwọn bẹ́ẹ̀ bí táwọn ọmọ báyìí gbé kiri ṣe wá rí bẹ́ẹ̀ hàn àwọn kan gbọ́dọ̀ lé dúró ní airport tó ń bá ṣe mistake láwọn fẹ́ mú passport wọn àlùpadà sílé ni kódà any country tán bá lọ báyìí lórí ọwọ́ ta wáyé lílù ní àlùpadà sílé ẹ mọ̀ bóyá ṣe fún president Cameroon nígbà kan ní bóyá US ní àbí London tán náà ti lọ mú wọn na má nìyẹn débi pé àlùfẹ́ ẹ̀dẹ̀ pé ti kóòdù fún wa ni wọ́n lù bí wèrè ni ẹ lè sọ pé president àbí bí governor dẹ̀ ni nǹkan mo sábà pé kanú àwọn alágbára yẹn ni wọ́n nà bí ìnàkulù ló dẹ̀ pé nǹkan tó máa pè wọn nìyẹn tán bá nà wọ́n káàkiri tán lù wọ́n níbikíbi tán bá láwọn forí sí tán nà wọ́n lánàá fẹ́ pa wọ́n á gbọ́ ẹ mọ táwọn ṣe ni àwọn ń jayé ọlọ́ba sọ fún mi bó lọ́mọ tí wọ́n wà ọmọ tí wọ́n dà mi wọ́n tún fẹ́ sọ kinní kan fọkin tó máa bẹ́tò lọ mo sọ̀rọ̀ lórí ìlú lánàá mo sọ̀rọ̀ lórí àwọn actor àwọn actress yẹn ẹ káàbọ̀ Olúwaṣeun Tèmítáyọ̀ you are welcome Ọláwálé Àsímiyù Àlàbí thank you kí n sọ̀rọ̀ sókè mo ti sọ̀rọ̀ sókè mọ́ mi mo ti sọ̀rọ̀ sókè mo ti gbóhùn sókè ẹ mọ̀ pé mi ṣe bàbá èmi ṣe bàbá gósìmẹ̀ sọ̀rọ̀ sókè àbí ó yá wèrè ní èmi ti sọ̀rọ̀ sókè tèmi torí èmi ò fẹ́ yá wèrè mò ń gbóhùn sókè lálálá ní nígbà téèyàn wà lábẹ́ tó ń sọ̀rọ̀ tó wá ń sọ̀rọ̀ àwọn tó wà ní Nàìjíríà àwa náà wà ń bí ṣe wọ́n ráwọn tán wà ní Amẹ́ríkà yẹn tán láwọn wà níbẹ̀ kán dúró sọ̀rọ̀ àwa gan pé níbí ṣé àrònú lẹ́nu pírẹ́sídẹ́ǹtì ẹni tó yẹ kán fi gbájúlé kán fi ẹ̀kúlé ọwọ́ kán fi nà nígbà dànù àwọn òsì lábẹ́ ẹyin máa láwa ti já everybody ti já kẹ́lẹ̀ mọ̀ pé youth ti já sẹ́mu pé kíní kan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn mo ní púpọ̀ nínú àwọn èèyàn yìí mo ní púpọ̀ nínú àwọn actor actress nǹkan kan yìí kì í ṣe pé bóyá mo dédé ń bá wọn wí lánàá mo ní ṣe nǹkan tí wọ́n ṣe yẹn sódénú wọn ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí the video mo ń bọ̀ ẹ jẹ́ n kọ́kọ́ play video rẹ̀ kí n tó sọ̀rọ̀ lé lórí ẹni tó jẹ́ wípé ó lè sọ̀rọ̀ ó protest àwọn èèyàn rọ̀tì lẹ́yìn mọ̀ pé rírí táwọn èèyàn rí ẹ̀ máa ṣe public figure as a star àwọn èèyàn máa rọ̀tì lẹ́yìn ẹlòmíì àti ẹ̀fẹ́ bá ya fọ́tò gan láìmọ̀ pé nǹkan ṣe kò dénú wọn orí ti Davido láti máa mọ bó ṣe ń lọ nígbà tí Davido jáde fún protest ìgbà tó dẹ̀ máa di ọwọ́ déré tí wọ́n pè sí ọ́fíìsì ńkọ́ ó deny ni ó yí ọ̀rọ̀ yẹn padà ó lóun ò ṣe
a wà play ibi tó ti kọ́kọ́ ṣe tiẹ̀ tó ti protest yẹn ká tó wá play ibi tó ti ń parọ́ pé òun ò sí níbẹ̀ a wà sọ̀rọ̀ lé lórí n lèmi fi ń sọ fún ìwọ wípé so o ti ṣetán so o ti já rẹ ṣé kìí ṣe pé oúnjẹ tán ń pín bí àtàn ń pín àbí wọ́n rò pé bóyá o lè rí ọmọkùnrin bẹ́ẹ̀ ló bá lọ jọ́ jẹ́ kí inú rẹ ìfẹ́ yẹn tó o ní àti bí o ṣe rí i pé nàìjíríà ti ṣe tán ìyà ń jẹ wá nílùú ṣe ìrìnwọ́ bá lọ àbí ẹ̀yin àtọ̀ ẹ̀yin olórin yẹn àbẹ́ kàn bá popularity àbí kí ni mo lè pè é ẹ̀ kàn bá afẹ́fẹ́ yẹ̀yẹ̀ kankan lè mọ̀ yín kán lè rò pé ẹ̀yin náà jáde ṣé nǹkan tẹ́ ẹ bá lọ́nu àbẹ́ ẹ̀ lè kì í ṣe pé nígbà tí ìbò bá dé tán fẹ́ dìbò 2023 lẹ́ẹ̀mọ́ bá wọn campaign ṣé nǹkan tẹ́ ẹ torí gbogbo ìlú àwọn Fẹ́mi Adébáyọ̀ yẹn àwọn Bukky àbí kí lorúkọ rẹ̀ gbogbo àwọn Sanyẹ̀rì irú àwọn kí náà ń porúkọ bọ́ yìí kejì ẹ̀ yìí náà ti jẹ́ àwọn Fathia Balógun àǹkó tí kìí ṣe wípé ńgbà tí ó ṣe tó bá di pé ń ṣe rálì lẹ́mọ̀ kọrin kiri lẹ́mọ̀ jó lẹ́mọ̀ máa sọ ṣé kìí ṣe pé nǹkan yẹn lẹ́fẹ́ ṣe torí gbà tá ń pariwo Odùduwà Yorùbá àárí kankan nu yín kó jáde kódà máyégún Ọ̀yọ́land gan àárí wọn àrọ́mọlẹ́yìn wọn àárí nǹkan kan MC Olúọmọ àárí ọkọ jáde bọ́ìsì náà ni ọ yúùtù ni ààrí ọ níta ṣùgbọ́n gbà tí àwọn ọmọlẹ́yìn yín tán ní òun ló lọ sáyàn tó lọ ń da àwọn ọmọ ọlọ́mọ láàmú ẹ jáde ẹ sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀mọ́ ń parẹ̀ ọ̀rọ̀ tí yín ń bọ̀ èmi ò bá yín jà lénìí n ò dẹ̀ ní bú ọ màá kàn sọ̀rọ̀ ni èmi náà fẹ́ ṣàlàyé nǹkan tí ò yé yín tó yẹ kẹ́ ẹ ṣe lèmi fẹ́ ṣe fún yín èmi fẹ́ ṣe fún yín fún ọ mọ́ bínú tí n bá ti ń lo owó fún ọ orí ètò la wà tá a bá ti dé ta yín mọ̀ ló yẹ ẹ̀sà fún yín ṣùgbọ́n lórí ìkànnì owó ni kó lè dùn torí ẹ̀yẹn kò mọ́ra bàbá Jagaban gan ti gbà pọ́ ọmọ ẹ̀ sọmọ ẹ̀fọ́ mi léyìn olẹ́ ẹ̀ jẹ́ kọ́ ọmọ òrukàn ní ẹ fílẹ̀ bàbá gan gba kámú ṣé wọ́n lọ wà ní gba kámú dákun bọ̀dá kí ló kọ rẹ ná bọ̀dá MC Olúọmọ MC ṣe bí alias ni kò à lè fi bọ̀dá náà sí MC náà tẹ́lẹ̀ MC bọ̀dá no MC náà ni orúkọ alias ni kì í sí nǹkan tó ń jọmọ́ bọ̀dá ń bẹ̀ ẹ dápẹ́ já mọ́ bẹ́ẹ̀ tó lọ jàre ẹ jẹ́ kémi bẹ̀rẹ̀ látòrí Davido orí Davido ní ti bẹ̀rẹ̀ nígbà tí n bá bẹ̀rẹ̀ látòrí ẹ̀ níbi tó lòun ti ń protest tó wá dé tán tó bá wa parọ́ pé òun ò sí ní ibẹ̀ ń bọ̀ ẹ má bínú o ẹ má bínú ẹ jẹ́ mọ́ gbé fídíò wọn wálé yọ kọ̀ọ̀kan torí táwọn ò bá ti play video ẹ̀ ok ó dà ipò òǹlélẹ̀. The prisoners, we are going there peacefully to get our prisoners back. Peacefully. We're going there peacefully to get our prisoners back. Free our comrades. Èmi mọ̀ pé gbogbo nǹkan tí púpọ̀ nínú wọn bá lọ afẹ́fẹ́ yẹ̀yẹ̀ kán lè láwọn náà jáde kán lè láwọn náà sọ̀rọ̀ ní púpọ̀ nínú wọn bá lọ púpọ̀ nínú wọn bá lọ ń tán bá lọ nìyẹn wọ́n bá afẹ́fẹ́ yẹ̀yẹ̀ lọ wọ́n bá pé kán lè láwọn náà ń sọ̀rọ̀ kán lè láwọn náà ń jáde. Free our comrades. I'm happy that Nigeria finally woke up. Finally woke up. They don't head down. Just follow us like this. The men and people want us to do it. Nobody should shoot anything. Ẹ jọ̀ọ́ allege ni ẹ jẹ́ kí n pause fídíò yẹn ẹ jọ̀ọ́ allegation sì la ti wà pẹ̀lú boy tó pera ní Adégún ẹ má jẹ́ ká ti insult MC Olúọmọ ẹ má ti jẹ́ ká insult ẹ má jẹ́ ká bú lọ bẹ́ẹ̀ yẹn allegation la ti wà MC Olúọmọ ẹ má ti jẹ́ ká sọ ọ̀rọ̀ tí ẹ lè correct brain ẹ kò sí tó lé ńbẹ̀ ẹ lè correct ẹ lórí àwọn nǹkan tó ń ṣe ẹ fi opinion yín hàn lórí àwọn ìwà tó ń wù lórí àwọn nǹkan tó ń ṣe but ẹ má jẹ́ ká sọ ọ̀rọ̀ tí ò àwọn ọ̀rọ̀ tó máa mú bí èpè bí èébú ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká fi sí èèyàn lè correct èèyàn lè máa hùwà tí ò dáa torí ẹ̀jẹ̀ tí gbogbo wọn ti jẹ́ fún Jagaban ṣe get mi but ẹ jẹ́ ká correct brain ní ìṣẹ̀tẹ̀ máa ṣiṣẹ́ pè fún ẹ má jẹ́ ká ṣe pè fún wọn ṣe get mi bó ṣe ń lọ nìyẹn ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká sọ̀rọ̀ tí tó máa mú èébú wá ẹ jẹ́ ká máa ẹ tí àti rí Davido níbi tí Davido tó ti ń protest ń sìn òun náà ló tún wà ń bíbà ẹ.
After you come here for closing, no, the point I'm trying to make is mo rí pé kinní yẹn ò loud dáadáa mo fẹ́ loud ẹ̀ ni. And I was there actually to calm them down. no. I was not there. I'm no longer. Ṣẹ́gbọ́n tó wí ó ní I'm not there ó lóun ò sí níbẹ̀. Already taking action that Ó deny. protected you as playing a true voice of young people on the street. So it will be difficult for anybody to want to. Yeah, but I'm okay. I mean, there's nothing to hide. wọ́n ní there is nothing to hide àwọn rí níbẹ̀ tó ń protest but ó parọ́ ó lóun ò ṣe ṣé àwọn tẹ wá fẹ́ tẹ̀lé lélẹ̀ ni mo fi sọ fún yín pé tẹ bá rí àwọn public figure ẹ rí àwọn actor àwọn actress ẹ rí àwọn olórin míì ṣé wọ́n ń lọ láti fi ẹ̀rọnú wọn hàn ni àbí àwọn kàn ń lọ nítorí pé kankan lè rí wọn pé kankan lè sọ̀rọ̀ wípé àwọn náà sọ̀rọ̀ àbáwọn náà jáde ṣé kìí ṣe nǹkan tí púpọ̀ nínú wọn ń bá lọ ni èmi ò bá ní tẹ bá rí wọn ẹ̀yin ẹ ṣe tinú yín ẹ fi wọ́n sílẹ̀ ẹni tó jẹ́ pé ní 48 million kan ni mo gbọ́ lẹ́ni tí mo rí tán post síta tán dáhùn wípé ó fẹ́ fi ra ilẹ̀ 48 million ó fẹ́ fi ra ilẹ̀ tó fẹ́ fi kọ́ 3 bedroom flat tó bá dé dàrú lẹ́ni ní Nàìjíríà ó máa mú pálí ẹ̀ ni ó ń lọ nìyẹn kò ṣe citizen Nàìjíríà sáwọn tẹ wá fẹ́ dúró dé nìyẹn tẹ́ ẹ̀ jáde kẹ́ ẹ tú yáyá kẹ́ ẹ fi ẹ̀rọnú yín hàn kẹ́ ẹ pariwo lé wọn lórí àwọn bàbá yẹn ṣé ẹ rí àwọn bàbá yẹn ẹ wọnú ọ́fíìsì wọn lọ́yẹ̀ kọ̀ọ̀kan èyí tẹ́ ẹ fi lọ sí police tẹ́ ẹ fi lọ bà nǹkan jẹ́ kò ní ìdí pé kẹ́ ẹ máa bà nǹkan jẹ́ kẹ́ ẹ bà mọ́tò jẹ́ kẹ́ ẹ bà lé jẹ́ no ẹ wọ inú bẹ́ẹ̀ lọ ṣé ẹ rí inú airport yẹn lọ dúró dè wọn lójú ọ̀nà ẹ kóra yín lọ ẹ mọ́ lọ ní méjì mẹ́ta o ẹ kóra yín sìkìtì ẹ pínra yá àrí bẹ́ẹ̀ ṣe pọ̀ ni mo rí yín gidi iṣẹ́ takuntakun lẹ́sẹ̀ God bless you all gbogbo yín pátápátá tẹ́ ẹ jáde yẹn Ọlọ́run ò ní jẹ́ kẹ́ sunkún lágbára Ọlọ́run ikú ayé ikú ọ̀run nìkan ikú ayé ò ní pa yín ọwọ́ ayé ò ní ká yín tọmọtọmọ gbogbo yín àtẹni tó ti márì tó fi inú ilé ẹ̀ sílẹ̀ àtẹni tó fi ọmọ àtìyàwó sílẹ̀ nínú ilé àtẹni tó fi àwọn òbí ẹ̀ sílẹ̀ pé kó náà lọ jà fún ẹ̀tọ́ God bless you Máyọ̀wá Sàlámì gbogbo orú ẹ̀yin pátápátá tẹ́ ẹ jáde tẹ́ ẹ fi ẹ̀rọnú yín hàn lágbára Ọlọ́run ẹ̀ ní délé gbígbànújẹ́ ọfà yóò ní bá yín gbogbo ń ta wá ń jà fún ó máa tó wa lọ́wọ́ lágbára Kristi Jésù ṣùgbọ́n jẹ́ sọ kinní kan fún ẹ sọ rírú àwọn eléyìí tẹ́ ẹ ń wí kì í sáwọn tá a lè máa fi ṣe kì í ṣe pé kí ni ẹ mo rí Davido jáde ká wá máa post ẹ kí n tó gbé wọn gó pẹ́ torí mi ò kà wọ́n kó torí mo mọ̀ pé púpọ̀ nínú wọn wọ́n kàn ṣe níṣe pé ẹ ṣàjẹ́ ká lọ wọ́n ń pariwo Odùduwà Yorùbá àárí kankan nu wọn kó jáde bẹ́ẹ̀ kan tẹ̀sán pé àwọn fẹ́ sọ̀rọ̀ lé lórí kò sí kankan torí pé tí àsìkò òdìbò bá dé àwọn náà tún máa bá wọn ṣe rálì wọ́n máa rí wọn tán máa kọrin fún wọn ìdí nìyẹn tó fi di pé wọ́n ṣe rálì níta ó dé kọ̀rọ̀ ó ṣe protest níta ó dé kọ̀rọ̀ ó parọ́ ó lóun ò sí mọ́ sẹ́rù àwọn àwòkọ́ṣe nìyẹn wọ́n ń sọ fún ẹ pé kò sí nǹkan tó kà wọ́n ni àwọn lówó lọ́wọ́ owó pọ̀ ní ọwọ́ wọn ọmọ olówó ni òun gan tún bówó ńlé ó ní bísínẹ́sì tiwọn tí wọ́n jọ ń ṣe kiri ó bá fẹ́ fagbóni sí bóyá 50 million ló fi ń fagbóni tó nígbà téèyàn lọ ra ilẹ̀ lásán bóyá nu rà ní bóyá nu kinní kan ló lọ rà ní 48 million sẹ́ni tó fẹ́ máa protect fẹ́ máa tẹ̀lé lẹ́yìn nìyẹn séyàn nìyẹn ẹ ti mọ̀ wípé àsìkò tó yẹ kí ìwọ jáde wọ tó rí 100,000 pọ́n fẹ́ fi ra lẹ̀ àsìkò tó lè jáde ní ọmọ tiwọn gbogbo wọn pátá wọn kàwé ní Nàìjíríà o gbogbo àwọn tẹ́ ń rí yẹn àwọn MC Olúọmọ ni àwọn President Buhari Ọ̀ṣínbàjò àwọn Sàràkí àǹkó mo ti bá wọn gbé fọ́tò wọn wá ọmọ tí wọn ò sí ní Nàìjíríà wọn kàwé bẹ̀ ṣùgbọ́n ìwọ ń fìdí pọ́nlẹ̀ ní ilẹ̀lẹ̀ gbogbo sùkúù ló ti di gẹ́rẹ́mìtì àárí kankan nínú wọn kan lọ ka àwọn sùkúù láyé ìgbà kan a máa ń ráwọn inspector tán máa ń wá sínú sùkúù ní láti wá sí olùbẹ̀wò wà á ń pè wọ́n ní olùbẹ̀wò wọ́n máa ń wá wo gbogbo iléèwé ibi tó bá dí gẹrẹwu tó bá ti danú lẹ̀lẹ̀ wọ́n á pe àwọn èèyàn kan wá tó bẹ̀ ṣe tẹ bá rá wọn school meet wọ́n send sí mi tẹ bá rá wọn kíláàsì kò sí chair rárá nu kíláàsì mi tó pé àwọn ọmọ yẹn wọ́n fìdí pọ́nlẹ̀ ní tébù lásán ló máa wà ń bẹ́ẹ̀ ń gbà mí àwọn ọmọ máa nàró báyìí ni gbogbo fọ́tò wọn ni mo ti bá yín kó dé nígbà tó bá tásìkò yẹn màmá bá yín fi wọn ṣé ìlú ta fẹ́ dúró sínú táwa nílé pariwo ká jà wípé àní ní àsìkò èkì sí pé ENDSARS kọ́ Nàìjíríà láwà báyìí àti ẹ̀fẹ́ ENDSARS mọ́ torí ní tèmi ń sọ fún yín ni pé mo ní ENDSARS yẹn kò lè possible torí pé nínú wọn jẹ́ kí n sáré play video yìí
máa nǹkan sọ bẹ́ẹ̀ kò possible kó jẹ́ pé wọ́n end SARS wọn lè end ẹ̀ torí ìdí tí mo fi ní wọn lè end SARS ni wípé inú àwọn ọlọ́pàá tí wọ́n ti kó wọn ibẹ̀ náà máa dà wọ́n sí bẹ́ẹ̀ ni tó bá tún wá dà wọ́n padà síbẹ̀ ńkọ́ inú àwọn mobile police inú àwọn ọlọ́pàá aláṣọ dúdú ni wọ́n ti yọ mobile police ara wọn náà dẹ̀ ti yọ àwọn SARS nǹkan kan DSS gbogbo ẹ̀ báwọn náà ti yọ wọ́n á dà wọ́n padà síbẹ̀ lẹ́yìn gbọ́nsán wọ́n náà rí brandi wọ́n fún wọn láṣọ mo ti ẹ̀rí kan tó kàdà tó kọ́ ọbẹ̀ tó kó ìbọn tó kó jígà ẹ dákun kí ló dé tó fẹ́ lọ jagun bòde kẹ́kẹ́ ni àbọ̀ wọn lọ sí ogun Biafra sógun Biafra lọ fẹ́ lọ jà ní tó kàdà tó kó bọ́tẹ́ bá rí ń bọ̀ mọ̀ tí a máa tó sọ̀rọ̀ lọ jẹ́ kí n sáré fi fọ́tò hùn ẹ́ mo rí báyìí mo ní kí ló dé ṣé jígà lélẹ̀ fẹ́ lọ rèé kó ni àbí kí ló ṣẹlẹ̀ tó fẹ́ lọ rèé fọyàn lórí nítorí èmi ò tiẹ̀ máa nǹkan tírú eléyìí lọ kó so ìfúndí àfọ̀ ìdí tèmi fi ń pariwo sí ẹ tí fi ń ké tantan ni pé jàre lílọ tó o lọ bẹ̀ yẹn mọ́ lọ lásán oorun tó o lè sùn nínú ilé rẹ yẹn lọ́dá bẹ́ẹ̀ ìyàwó rẹ kó o wà ń bẹ̀ tó o rò níro wípé kó o lọ protest kó o lọ pariwo láti jà fún ẹ̀tọ́ rẹ àti ẹ̀tọ́ àwọn ọmọ rẹ ẹ̀tọ́ tí àwọn bàbá rẹ ò tí ì gbà wá ìwọ ti ṣetán láti fẹ́ gbà ló fi dé wá lọ pẹ̀lú inú kan kó o jà mọ́ lọ bí tán ti ń pariwo wọ́n ń fọ́ ìgò wọ́n ń ja ìgò mọ́ kàdá mọ́ kọ́bẹ lọ lọ́wọ́rọ́wọ́ sẹ̀ pẹ́ pariwo sí wọn létí sẹ́ rí lù yẹn èmi ò bá láìkè pé kò ṣe pé mo ní ẹ mọ́ lùlù ṣùgbọ́n wọ alẹ́ ọwọ́ déré sẹ́yìn pọ́wọ́ déré yẹn wọ́n fẹ́ máa sùn àsìkò gbà ilẹ̀ wàá mú orin yẹn ẹ wàá yín sókè ẹ wàá mú gbogbo síbíkà yín ẹ kọ́ sí gbogbo ogun wọn nílé sùn ìyàwó gò ní sùn ńgbà tẹ bá fẹ́ pariwo sí wọn létí pa wọn ò gbọ́ sẹ́ rí ọ̀sán àárọ̀ tẹ́ ń lùlù yẹn kò pé mi sẹ́ ráàárọ̀ yẹn ariwo lẹ́ẹ̀ mọ̀ fi pariwo ọ̀sán ariwo ni ẹ mú gáàsì ẹ lùlù ẹ pariwo sẹ wá ń gbò tó bá di ọwọ́ déré lásìkò tó run bá fẹ́ dé bí aago 7 kí múísìkì bẹ̀rẹ̀ múísìkì yẹn wà yín tán po ẹ mọ̀ ayé ẹsì àbí kí lẹ́ ń pèlè léèbó ẹ wà yín tán porongodo ẹ wà máa pariwo ibẹ̀ lẹ́ ti máa pariwo Nàìjíríà jàgàjàgà Nàìjíríà wàsàwàsà ẹ wà máa pariwo ẹ máa hó báyìí etí wọn kọ́kọ́rọ́ etí wọn tán ló di yẹn ṣe mọ́ láwọn sán lórí ni a sọ fún pásíkò tá a wà yàwá gan ti sán lórí yóò ti jápa torí tèmi kàn tiẹ̀ rí ń bẹ̀ ni pé tí kì í bá ṣe pẹ́yìn bàbá ìjọ ọ̀dájú láti ilẹ̀ wá àwọn ọmọ yóò mọ̀ pariwo àwọn ọmọ yóò mọ̀ sọ̀rọ̀ àmà gbìn lágbàtẹ́ tí ń fìyà jẹ wá ẹ wá sọ fún mi mo fẹ́ sọ pé ọdún yìí ló ti le jù 2020 yìí mo ti mọ̀ pọ́dún ẹ̀san ni fún gbogbo ẹ̀dá tó bá ń ṣe bí 2020 tá a wà yìí ni ọdún ẹ̀san la wa ni mo fi sọ fún ẹ wípé ìwọ ìjọba tó ń ṣe bí tó ń ṣèkà fún wa àsìkò tó fún yín láti dá yín lẹ́bi àsìkò tó fún yín láti nà yín lẹ́gba jẹ́ fi wọ́n mo ti ẹ̀yin yóò ti tẹ̀ wá Port Harcourt mo mọ̀ láìkì yín láyé o àbí ìlú wo ni mo rí chairman àbí commissioner wọn ni wọ́n náà wèrè ẹ̀jẹ̀ mi sáré fi fọ́tò bẹ̀ yẹn ràn yín ká tó máa fẹ́ tó lọ good of you mo láìkì yín wọ́n ná lórí ibu wọ́n lù wọ́n ló bọ́ sí tó fẹ́ máa sọ̀rọ̀ tí ò ní túmọ̀ wọ́n gbá dípọ̀ tí ìgbájú ìgbámọ̀ rẹ̀ wọ́n ná good of you ẹ wo irú wọn bẹ́ẹ̀ irú lílù yẹn ni mo fẹ́ ẹni sẹ́nẹ̀tì tó bá gọ́ọ̀dẹ kódà tí bàbá Jagaban gan bá déwájú yẹn kàn fìdí bàbá gúnlẹ̀ dẹ́ mọ́ náà kú ẹ̀ bàbá ti dàgbà ẹ fìdí wọn gúnlẹ̀ ní pé bàbá jókòó sí bí ẹ wà ní kí bàbá jókòó ní ẹni ọlọ́pàá kan èyí tẹ́ bá gbámúnú wọn ẹ fi jófin eléyìí tó bá lóun fẹ́ mú ìbọn kó tó kọ́ọ̀kì ẹ̀ lásán ẹ gbà lọ́wọ́ ẹ̀ sàn mọ́ nígbèrí etí ẹ mọ́ já nǹkan ẹ mọ́ ba mọ́tò jẹ́ lílù ni èyí tẹ́ bá wọ́ tó bá lóun fẹ́ máa sọ pé ẹ mọ̀ sí kíní ká ẹ gbá wọn létí mo like ẹ̀ irú mọ́tò tẹ́ bàtán bàjẹ́ yìí wọ́n láwọn tọ́ọ̀gì tí wọ́n kó wá náà wá bá gbogbo ilé ìjẹ́ sóyẹ kó rí bẹ́ẹ̀ nígbà táwọn kan protest ẹgbẹ́ ń protest pé kí Nàìjíríà lè dá ṣé tí Nàìjíríà bá dá ṣé wọ́n máa fún ọ ní 20 naira 30 naira 5 naira wọ́n máa fún ọ ní 1,500 pé kó lọ máa fi dáràn láti máa lọ ba mọ́tò onímọ́tò jẹ́ láti máa lọ da gbogbo nǹkan rú ẹ wò ìgbà tí olóyè wọwọ́ ẹ̀ bó ṣe lé ẹ̀yin yúùtì mo gbádùn yín ẹ ṣọ́ọ̀pù náà kù wọ́n náà lu èrè wọ́n lù ní wọ́n náà lù nínú kulù inú mi dùn ẹwà àwọn ọmọ ọlọ́mọ tí mò ń sọ lélẹ̀ ṣé bó sì yẹ kó rí lélẹ̀ ọmọ tí wọ́n bẹ nílùú òyìnbó tó ń kàwé o wọ́n ra lé wọ́n ra mọ́tò fáwọn ọmọ wọn o fóònù ńlá làwọn ọmọ wọn ń lò ìwọ ò lè lo fóònù gidi o tó o bá lo fóònù gidi wọ́n á gbà lọ́wọ́ ẹ ibẹ̀ ni mo ti rí dìde nǹkan tó ní pé kán máa ṣáàṣì fóònù kán máa ṣáàṣì báàgì wọn kán máa wo gbogbo nǹkan wọn àwọn ọmọ tí wọ́n lo fóònù gidi o wọ́n ń kọ́lé wọ́n ra lé fún wọn ìlú òyìnbó ni wọ́n wà wọ́n ń jayé ọlọ́ba wọ́n lo nǹkan tó wù wọ́n kódà tán bá tún wá sí Nàìjíríà gan owó ti tèmi àti ẹni wọ́n tún fi gba security fún wọn jọ ìwọ sí wọn ru security gbà fún wọn ibẹ̀ lèmi ti ní pé kó o kẹ́kọ̀ọ́ ìwà àwọn ọmọ ọlọ́mọ nílẹ̀ lẹ̀ so bó sì yẹ kó rí ní bẹ́ẹ̀ dẹ̀ ní olù mẹ́nítọ̀ tó ń mọ́nítọ̀ skúdà
àwọn olùbẹ̀wòdà àwọn inspector tí wọ́n máa ń wá sí school dà tán máa wá ń wo school ṣé wọ́n rí pé kò sága ní school gbogbo owó tó yẹ kẹ́ ẹ fi ṣe ẹ ti fi lọ rẹ ẹ ti fi ń kópa mọ́ àwọn ọmọ ọlọ́mọ náà sùn yìí náà sùn torí pé wọ́n ń protest wípé kán lè kí ìlú lè dá kí gbogbo nǹkan lè dẹ̀rọ̀ sí tó bá dá sí wọn ò ní sùn sínú ilé ìyá wọn wọn ò lè sùn torí pé ìlú ò fararọ wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ tún wá mú àwọn ọmọ ọlọ́mọ ẹ bẹ̀rẹ̀ sí ní lọ kó tọ́ọ̀gì pé kán máa lọ nà wọ́n mọ́bẹ̀ ẹ wo àwọn ọmọ bó ṣe sùn sílẹ̀ lẹ̀ àwọn ọmọ tí ń wà ní orí bẹ́ẹ̀dì ẹ̀yin náà wà pẹ̀lú àwọn ìyàwó wọn tẹ̀jọ́ ń fọ́ra yín lẹ́nu tẹ̀jọ́ ń rúnra yín tẹ̀jọ́ ń gúnra yín àwọn ọmọ ọlọ́mọ wà níta wọ́n fi ẹ̀rọnú wọn hàn ẹ̀yin wálẹ̀ tó ń ná ẹ̀ ń kó àwọn tọ́ọ̀gì ẹnìkan máa lè so possible ẹ bá àwọn èèyàn ní títì torí pé ń fẹ̀rọnú wọn hàn ṣé ọlọ́ọ̀ bá yín ni ṣé ẹ̀ kì í ṣàánú ọmọ nìkejì yín ni ṣé kì í ẹ̀ ní àánú lójú ni ṣé kò ṣàánú lójú yín tí ò bá ṣàánú lójú yín ó yẹ kẹ́ ẹ lè ṣàánú pé ẹ̀jẹ̀ kan náà ló wà lọ́rùn wọn ẹ̀mí kan náà ló wà lọ́rùn wọn wọn ṣerú ẹ̀rí látìgbà tí wọ́n ti dé ilé ayé látìgbà tí wọ́n ti dé nàìjíríà tí nàìjíríà ti wà mèrò báwọn yóò tún jáde báyìí rí wọ́n tún yẹ́yẹ́ láti fẹ̀rọ̀nù wọn hàn ibi tó yẹ kẹ́yìn fúnra yín ti wá rò nìyẹn wípé àsìkò yìí o àwọn ọmọ yìí ti ṣetán láti gbẹ̀tọ́ wọn mo gbọ́ nǹkan tí Dino Manaye sọ nígbà yẹn ó ní kẹ́ ẹ ṣẹ̀tọ́ wọn fún wọn kó tó di pé wọ́n mọ wánu lé wá ti máa nà wọ́n mọ́lé wọ́n máa kógò kó àdá só wá ṣẹlẹ̀ níṣẹ́ àbí òṣẹlẹ̀ gbàtẹ́ ẹ ṣẹ̀tọ́ wọn fún wọn wọ́n wọlé wá bá yín wọ́n ń ṣèyà fún yín ọmọ títẹ́lẹ̀ ní o ìlú òyìnbó ló ti parí ọmọ Ọ̀ṣínbàjò ó ní o ìlú òyìnbó kọ́ ni nígbà tó graduate kò ṣe nàìjíríà ló ti graduate o ó graduate níbẹ̀ ó ní ọmọ ti Buhari rè bàbá Gòsìmẹ̀ ọmọ rẹ̀ olórí pala ọ̀rẹ́ eléyìí ni wọ́n lọ pé l'accident ń jò nígbà tó ń fi power bank owó wa tán fi ra power bank fún tó fi lọ rè l'accident àwọn rèé eléyìí oní kámẹ́rà sọnù lélẹ́yìí ó rèé nìsín àwọn ọmọ tiẹ̀ graduate kì í ṣe nàìjíríà ló ti graduate o ìwọ wá dákẹ́ tiẹ̀ ẹ wo eléyìí ẹ wo kí ni gbogbo eléyìí tó kó mọ́ra yìí àfẹ́ kẹ́ ẹ bojú ẹ lè pa wá tán ká má rojú ẹni tó pa wá kò jọra wọn ẹ gbúdọ̀ ẹnìsín kí ni yàtọ̀ ṣe bí Boko Haram ló máa ń borí báyìí ṣe bí Boko Haram ló máa ń borí báyìí aláàfẹ́ ẹ síjú yín ẹ má bojú kò sọ́lọ́pàá kankan tó ń bojú ẹ má bojú agbọ́dọ̀ rojú yín àfẹ́ ní a fi sọ fún mi pé àfẹ́ swati wèrè kankan kí ni swati àfẹ́ ẹ kó sì lọ nígbà tí irú eléyìí tó sojú dúdú bí gúgúrú díèsù ni mo fi sọ nípa MC Oluomo tó bá yẹ pé ID card wà ní tó jẹ́ pé ẹ ní ID card ẹ jẹ́ kí n padà sórí ètò mi tó bá jẹ́ pé ID card wà tó bá yẹ pé gbogbo àwọn RTMW àbí kí lẹ́ ń pè àwọn onímọ́tò tó bá yẹ pé kọ̀ọ̀kan nu wọn ní ID card àwọn káàdì fake at least tó bá jẹ́ pé MC Oluomo jẹ́ olórí gidi I'm sorry to say that òun lọ́ọ̀ lọ sọ lórí o ṣùgbọ́n lórí ìkànnì tá a wà yìí tó bá jẹ́ pé ẹ jẹ́ olórí tó jẹ́ pé owó tẹ̀ ń gbà ẹ fi ń fún wọn irú ID card gbogbo irú àwọn ilé tó pọ́n ní ID card lọ́wọ́ irú bó ṣe dáràn tán rọ́pò ẹ nísìn ẹ wà wọn jáde ẹ mọ ìtàn bá wà orúkọ wọn everything yẹn ẹ lè mú wọn bó ṣe pé ẹ máa gbá wọn bẹ́ẹ̀ máa fà wọ́n léjọba lọ́wọ́ ẹni tó rán wọn níṣẹ́ ẹ lè mọ̀ tó bá yẹ pé lóòtítọ́ ò mọ̀ nípa ẹ̀ ó sì máa play ọ̀rọ̀ rẹ tí ń sọ̀rọ̀ lé lórí dáadáa alẹ́ jì ni torí pé fún kíni nísìn irú ọmọ eléyìí nísìn a lè sọ pé ọmọ a lè sọ pé òmọ torí onímọ́tò náà ni ṣùgbọ́n àmọ́ sóǹbi tó wà àmọ́ ẹni tó jọ̀gá lé wọn lórí bẹ́ẹ̀ ṣùgbọ́n torí pé ó jẹ́ ọlọ́kọ̀ bíi tiẹ̀ ó dẹ̀ jẹ́ olórí ó nídìí láti pe ìsọ̀rí kọ̀ọ̀kan títí àwọn chairman nìyẹn bá wà ń bẹ̀ láti mọ irú èèyàn tẹ́lẹ̀ jẹ́ tó bẹ́ẹ̀ pẹ́ ń pín ID card fún wọn ní gbogbo òlú tèmi mọ̀ táwọn ọlọ́kọ̀ wọn máa ní ID card kì í ṣe wípé torí pé ẹ ti ní national ID card kan ẹ gbúdọ̀ ní ìtọ́jú kódà àwọn kọ̀ǹdọ́ tó máa ṣe kọ̀ǹdọ́ lábẹ́ wọn gbúdọ̀ ní sódà tẹ́ni tó bá máa kádà àti ọ̀bẹ fún wọn láti lọ ṣe jàǹdùkú ẹ lè mọ̀ tó bá yẹ pé lóòtítọ́ ni o mọ̀ nípa rẹ̀ ìdí tí mo fi sọ fún yín ni pé owó tẹ̀ ń gbà lọ́wọ́ àwọn aráàlú òun ṣe tàwọn ọlọ́kadà òun ṣe tọlọ́kọ̀ kí ló tẹ̀ sí ID card fáwọn eléyìí tẹ̀tọ̀ fún kí náà ń porúkọ mọ́tò tẹ̀ ń wà yìí ẹ̀wọ̀n àwọn kí là ń pelé lè bo ẹran létí àwọn kì í ṣe pé torí pé ẹ ti ní láńsẹ̀sì ẹ ti ní driver láńsẹ̀sì ọpọlọ mi padà wálé kì í ṣe pé torí pé ẹ ti ní driver láńsẹ̀sì nìkan lẹ́yìn pé torí pé ẹ ti ní driver láńsẹ̀sì yẹn kò ní di ID card mọ́ no ẹ ní di ID card fún gbogbo àwọn ọlọ́kọ̀ yẹn pátápátá àwọn ọlọ́kadà gbọ́dọ̀ ní ID card tó dìde pé bá máa check ẹ̀ ní ó máa ní bóyá láàrin ọ̀sẹ̀ kan ẹ gbọ́dọ̀ máa ní bẹ́ẹ̀ ṣe ń gbàwé tẹ́ ń dá tíkẹ́ẹ̀tì fún wọn yẹn wọ́n máa wá ID card wọn ṣé kì í ṣe fake ni torí tẹ́ bá ṣe fake fún wọn irú eléyìí sọ pé fake ló ń lò tẹ́ bá gbà mọ́ níṣó lè sọ síbì kan so that wọ́n á ròpù ẹ̀ ìdí tán fi ń dárúkọ ẹ nìyẹn torí pé ọlọ́kọ̀ ni wọ́n dẹ̀ mọ̀ pọ́gọ́ ọlọ́kọ̀ ni ẹ wọ́n dẹ̀ mọ̀ wípé irú èèyàn tẹ́ ọjẹ́ lélẹ̀ ìdí nìyẹn tó fi ń ròpù ẹ̀ kì í ṣe pé bóyá allege ni ṣùgbọ́n kò ṣe pé ńgbà tó bá wá ṣẹlẹ̀ tán ẹ wà lẹ́fẹ́ mórí lọ sí ìlú òyìnbó kí ni àjọ máa wà nílùú yẹn ni kì í ṣe pé ẹ máa wọ mọ́tò kankan pé ẹ máa sọ pé torí pé ẹnìkan jẹ́ MC Oluomo ẹ ó ra lé sí Amẹ́ríkà ó ra lé sí London ó káwọn ọmọ tiẹ̀ síbẹ̀ ogún wà á délẹ̀ tán wà á mórí lọ síbẹ̀ àárí oníta kó bá wa protest àti ẹ̀gbọ́n lọ pin omi dákò omi ìsọnu wo ló ń pín bọ̀dá omi ìsọnu wo lẹ́ ń pín ẹ̀ ń pín oúnjẹ nígbà coronavirus àríkẹ́ ẹ̀ pín nǹkan kan o coronavirus wà bẹ́ẹ̀ pín nǹkan kan o ṣé torí ọ̀rọ̀ tán sọ lánàá lẹ́bi sáré ń pín omi àwọn ọmọ mi tó gbá ski
àwọn ọmọ mi tó bá àdì wọ́n reject omi wọn wọ́n náà fọ́kò sí mọ́tò wọn ẹ jẹ́ lọ́rẹ́ play wọn ẹ dákun ẹ jẹ́ ń play wọn ẹ má bínú ọmọ títa lélẹ́yìí ṣé bá ọmọ ọba kínní lélẹ́yìí ṣé báwọn ní gbogbo wọn ní wọ́n sí ní Nàìjíríà o gbogbo àwọn ọmọ tí wọ́n tẹ́ fi mọ̀ pé àwọn ọmọ tí wọ́n kàwé ní Nàìjíríà so ìwọ tí wò dẹ̀ wá rówó táwọn òbí tí ò rówó lọ rè tó ẹ nílùú òyìnbó tí wọ́n bí ẹ síbẹ̀ ò wá lè ronú wípé àsìkò tó yẹ kó o ronú lélẹ́yìí àsìkò tó yẹ kó o gbọ́n lélẹ́yìí àsìkò tó yẹ kó o jàfẹ́tọ̀ ẹ̀ ṣíà ètò yìí síta bá mi ṣíà rẹ̀ bá mi gbé ní watch party jẹ́ kẹ́lòmíì wọlé kó lè gbọ́ nǹkan tá à ń sọ àwọn ọmọ wọn lélẹ́yìí ẹwà àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n sùn sí kí nítorí pé wọ́n ń protest àwọn ọmọ yẹn lẹ wá ń lọ rè kádà àti ọ̀bẹ bá nílé ẹ wá ní pé ẹ mọ̀ nípa rẹ̀ tán bá lẹ́bẹ̀ẹ́ bá fẹ́ mọ̀ nípa rẹ̀ ńkọ́ tẹ́ bàbá aládò agbọ́kànlẹ́yìn náà mọ̀ nípa rẹ̀ ṣùgbọ́n allegation ní lọ́dọ̀ tèmi torí èmi ò tí ì rí confam tí n bá rí ẹ̀rí tèmi máa tẹ̀ sí yín lójú wọn ò rẹ́ anybody ń tẹ́ lórí ìkànnì tèmi àwọn ọmọ ti Sàràkí lélẹ́yìí ṣé wọ́n ti rówó lọ lóyìnbó àwọn ọmọ tí wọn ò sí ní Nàìjíríà o wọn àwọn ọmọ tí wọ́n ń gírádúrétì nílùú òyìnbó wọ́n sì fi ẹ̀yìn sílẹ̀ sínú ìyà àtòǹsẹ́ kò sága ní skul kó di gírádúrétì máa fìdí pọ́nlẹ̀ nínú kíláàsì ẹ bá rí ìlú òyìnbó ẹ bá rí kíláàsì wọn AC tún máa wà nínú kíláàsì lásán Nàìjíríà sẹ ní AC mẹ́ẹ̀dẹ́bi tẹ́ ẹ máa ní fan ooru inú tún máa gbé ẹlòmíì torí pé ńgbà tí èrò bá ti pọ̀ jù ẹ wá ní ká má sọ̀rọ̀ àwọn èèyàn ní o àwọn náà lè lè ṣe báwọn ọmọ wọn tí wọ́n lè lè tán wà nílùú òyìnbó tí wọ́n gírádúrétì àwọn làwa ẹ wá sọ pé ká má sọ̀rọ̀ ká má gbélé wọn lórí àwọn ọmọ ọlọ́mọ sùn sílẹ̀ lẹ̀ káàkiri nítorí pé wọ́n ń jà fún ẹ̀tọ́ wọn ìwọ wá káàdà sórí polo sórí gidigbo olóò káàdà ó fẹ́ lọ máa pa àwọn èèyàn bẹ́ẹ̀ dẹ̀ ní àwọn èèyàn kọ́kọ́ ló rán yín níṣẹ́ ni pẹ̀lẹ́ Aisha Buhari sọ̀rọ̀. Madam, I have energy. We walk the walk. Wallahi, check. And she said like this, so. But wallahi, say we don't serve a bukai abamutu bukai agabamutu. Okay, one. You understand? I don't need that. So can I have my space, please? Wọ́n ní jí ó lọ. Can I have my space? Ẹ jọ̀ọ́ kí ni túmọ̀ èlé? What is all this rubbish? Abiyamọ dẹ̀ làwọn eléyìí fa. Wọ́n fẹ́ kó kọjá lọ. Don't touch me. Don't even think about it. Don't you touch me, madam. Because when I take it off, you will not find it funny. Aisha Yusuf, well done. Obìnrin nìyẹn. In front of me. Madam, I have energy. We walk the walk. Ó nìyẹn ṣé nígbà òní ẹ wo mọ́ ṣe ń harass àwọn èèyàn kí nìdí láti máa bojú why tó fi bojú. And Nigeria shall face you. I dare you to shoot this bullet. Ẹ má máa fìbọn threatening àwọn èèyàn. Go back to your station. You cannot come here and embarrass us and also oppress us here. The same people we are fighting for. Was it the same thing Jonathan did to Buhari? If Goodluck had done this, would Buhari have become a president? You cannot do this to us. You start shooting at us. Have you heard? Have you heard? You come here with back space. You come here with bullets in your business to intimidate you. Enough is enough in Nigeria. Enough. Yes. God bless you. I tell you. Ẹ̀yin náà wá sọ fún mi ẹ sọ fún mi nírú nǹkan tán ṣe béèyàn bá ti sọ̀rọ̀ kò ní sí sọ̀rọ̀ pẹ́rẹ́ ẹ ti kọ́ kìbọn ẹ jọ̀wọ́ ẹ̀ tó fi bojú ẹ bá mi wojú ẹ̀ kí nìdí tó fi bojú ṣé tírú eléyìí bá pààyàn tán ṣé tó bá pààyàn tán ṣe fẹ́ mẹni tó pa kí nìdí tẹ́ fi lè bojú ẹnì kan máa kọ́fọ̀ ojú wọn níta gbangba láìsí nínú gbó Sambisa ẹnì kan máa kọ́fọ̀ ojú for what why tán kọ́fà. And embarrass us and also oppress us here. The same people we are fighting for. Was it the same thing Jonathan did to Buhari? If Goodluck had done this, would Buhari have become a president? Àbí o. You cannot do Buhari dé tán gbogbo nǹkan bàjẹ́ àsìkò tàkọ́kọ́ ti ẹ̀dá tẹ́lẹ̀ kejì yìí gbóná lálálá ni. Have you heard? Kí ló dé tẹ̀ ń fọra ní wá? You come here with bullets in your Àwọn Boko Haram. to intimidate you. Enough is enough in Nigeria. Enough. Ẹ sọ fún mi kí ni túmọ̀ gbogbo eléyìí why tí wọ́n kọ́fà ojú wọn why tí wọ́n kọ́fà ojú why tí wọ́n bo ojú wọn kí ni ojú bíbò wọn wà fún kí ló dé tán kọ́fà ojú wọn kò tí ì yé mi ẹ wà láàrin ìgboro lọ́sàn-án gan ẹ̀ ń bojú láìsẹ̀ Boko Haram ẹ wá ní ká dákẹ́ ká máa wò wọ́n nírẹ̀kẹ́ máa pa àwọn èèyàn sódà ká má bàa rojú wọn kò jọ ENDSARS
SWAT end Nigeria everything kó break up gbangban kẹ́kálùkù gbalẹ̀ yẹ lọ aláàfẹ́ one nation àmọ́ one Nigeria ò fowó àní kò lè wẹ́ẹ̀kì one Nigeria ò lè wẹ́ẹ̀kì torí ẹ̀ ti ń pa àwọn ọmọ ọlọ́mọ jù ẹ̀ ti ń gbà mí àwọn èèyàn jù ẹnìkan lílọrin lẹ́ni àbí lánàá lẹ́ni náà ni òkè òní náà láti wà nítorí 100 naira ó dẹ̀ shoot èèyàn ó dẹ̀ pa ẹnìyẹn máa show fídíò yẹn fún yín nítorí 100 naira ó dẹ̀ pààyàn kí ló dé tẹ́ ń gbẹ̀mí àwọn èèyàn ẹ̀dẹ̀ ń bojú sódà tẹ́ bá ti bojú tẹ́ ti pa wọ́n tán wọn nílé rojú ẹni yẹn torí pọ́n ti rojú yín ohun tí mo fi sọ fún pé Buhari must end Buhari inú igbó Sambisa yẹn ló máa padà láàsì sí pẹ̀lẹ́ Mr. All the masses begin to chase us. nígbà tí màá yín wọ́ ni yín gbà yẹn nìyẹn o. To destroy our vehicles and our homes. I think it is time we act and make hay while the sun shines. Before the masses begin to chase us, before they begin to destroy our vehicles and our homes, I think it is time we act and make hay while the sun shines. ló bá tán Before the masses wait ó dàbí pé ẹ gbọ́ nígbà tó ń sọ̀rọ̀ ó ti sọ̀rọ̀ ẹ sẹ́yìn tipẹ́tipẹ́ kó tó di rí pé wọ́n máa ba ilé jẹ́ máa ba mọ́tò jẹ́ máa ba nǹkan jẹ́ wọ́n ní kẹ́ ẹ take action ẹ làgídí àwọn ọmọ yẹn wá ẹwà àtìgbà tán ti ń pariwo ẹwà àtìgbà táwọn bàbá Buhari ti àwọn bàbá yìí ti jẹ́ àwọn bàbá Barrister even Idris nígbà tó ti kọrin jàgàjàgà ó ti pẹ́ sẹ́yìn ó ti pẹ́ nígbà táwọn bàbá ti bàmá Buhari àwọn bàbá kí náà pé Barrister Àyìndé Barrister tó ti kọ àwọn orin yìí ó ti pẹ́ even kí náà porúkọ Ṣínà tó kọ bóyá ó ṣe ti kọrin yìí nígbà yẹn náà tó ní wetin man know for wetin happen for inside Ajegunle kini kan dem bo they burn house wọ́n gólé wọ́n ṣe gbogbo ẹ̀ nígbà tí boy yẹn ń kọrin orin yìí ti pẹ́ kò tí ì sẹ́ni kankan tó jáde rí youth ò pariwo jáde báyìí rí wọn kíbò sí rí wọn má sọ rí wọ́n wá tó àsìkò wọn tó ẹ̀ kán jáde kán jà fún ẹ̀tọ́ wọn ẹ̀ wá ń yìnbọn níbọn ẹ̀ ń pa wọ́n dànù gọ́vnọ̀ Lagos State wọ́n bẹ́ẹ̀ o sẹ́yìn ilẹ̀ káwọn jàǹgùdù pípé kán lọ máa pààyàn bàbá Jagaban sẹ́yìn náà wà ń bẹ̀rẹ̀ torí àrà àwọn ọmọ yín àárí kankan nu yín kó jáde sẹ́yìn ilẹ̀ kó àwọn èèyàn jáde allegation náà ni torí àárí yín kẹ́ ẹ sọ̀rọ̀ lórí àwọn tó ń dáràn rárá àròrí ẹ̀yin bàbá yìí níta tó bá wá dásìkò tí mo fi fẹ́ pé kọ́kọ́rọ́ orí tiwa nísìn àti sí ṣùgbọ́n mọ̀wá tó jẹ́ kán lù ẹ̀ lásìkò ìdìbò bó o ṣe jáde tó bó o ṣe kọ́ oúnjẹ wọn tó lé òkò mọ́ MC Oluomo pẹ̀lú mọ́tò tán fi wá pín omi fún ẹ lónìí omi tó ọmọ tán pò sínú ẹ̀ mo sọ fún yín lánàá pé oúnjẹ tẹ́ ẹ̀ bá jẹ oúnjẹ tẹ́ ẹ̀ bá ti mọ̀ di rẹ̀ ẹ dákun ẹ mọ̀ jẹ́ o kó mọ̀ ṣe pé oúnjẹ tẹ́ ẹ jẹ wọ́n tó máa fi ra wá níyè pé tá bá ti jẹ́ tán tó bá ti dàsìkò ìdìbò tó bá ti tì yín lọ ẹ̀wọ̀n ó tì yín lọ náà ẹ mọ̀ gbóúnjẹ kó ń jẹ oúnjẹ tó o bá ti mọ̀ di rẹ̀ dákun mọ̀ jẹ́ o omi tó o bá ti mọ̀ di rẹ̀ dákun mọ̀ mu o ẹni tó bá wá pín oúnjẹ fún ẹ kọ́kọ́ béèrè ibo náà ti gbé oúnjẹ wá o ẹ mọ jẹjẹ tí wọ́n tún fi ra wá níyè tó yẹ pé wọ́n tún máa ti wá ní gọ̀ọ̀sù bíi tàti ọdún ìwá àlọ́dún tàwa ọdún 2020 ọdún jápa ọdún lo brain ẹ ọdún lo ọpọlọ ẹ lọ́dún tàwa yìí kì í ṣe ọdún kan tẹ́mọ̀ tì wá báyìí gbọ̀ngbọ̀n tó bá ti jẹun tán ẹ mọ̀ pé oúnjẹ tán fún yín jẹ yẹn àwọn omi tán fún wa mú yẹn kò jẹ́ ká lọ́pọlọ mọ́ torí mọ̀ pé gbogbo nǹkan náà wọ́n ti máa pò mọ́ nínú ẹ̀ so tó bá ti dàsìkò tí wọ́n á ní pé bí ẹ̀ tún ti ń lọ nìyẹn so nísìn dákun ọmọ ìyá mi tó wà lójú protest lọ́wọ́lọ́wọ́ oúnjẹ tó bá ti mọ̀ dé dákun mọ́ torí kò possible kẹ́ ẹ mọ́ jẹun jẹun náà nítorí ibi tẹ́ ẹ ti wá jìnnà owó tẹ́ẹ̀dẹ̀ fi máa ra gbogbo nǹkan náà ní ọ̀fẹ́ náà dandan ni kàn ṣe dandan ni káwọn kan dìde láti sọ pé bóyá àwọn fẹ́ fún yín lóúnjẹ tàbí fún yín lómi káwọn àwọn olójú àánú àwọn ẹyin jú àbí wọn náà ṣe máa ń pè ẹyin lójú àánú tán máa ń ran àwọn èèyàn lọ́wọ́ kí wọ́n dìde ṣùgbọ́n ẹ mọ́ wá ti torí ẹ̀kẹ́ wá jẹ́ káwọn ọ̀tá gbàbọ̀dè débi tí wọ́n gbóúnjẹ òfò wálé wá bá yín tí wọ́n gbóúnjẹ lórí ibú kan wá fún yín tí wọ́n mọ̀ fi ra wá níyè àwọn omi òṣì tán gbé wá yẹn bẹ́ẹ̀ ṣe lẹ̀kọ̀ páyẹ̀ tó bá ti di àsìkò ìdìbò tó bá ti gbówó dé òkò ní kẹ́ ẹ fi léwé mi gbádùn ẹ o bẹ́ẹ̀ mi gbádùn tẹ́ ẹ ṣe lé nítorí mo ti fẹ́ rẹ́ rí kú mo yà lé wọn láwọn òfò mi òfò ó pè wọn kán lọ mú mi gọ́tà ju kán mú mi kó mi lọ omi tó ń jẹ tó pín fún wọn láyé kò coronavirus àsìkò coronavirus wà fẹ́ tí ò fún àwọn èèyàn lómi fún wọn lóúnjẹ àsìkò yìí ló wá ń fáwọn èèyàn lómi adúdú owó tán gbé fún ọ tó ná tó fi ń kọ́lé àti gbogbo nǹkan kákílé tó pín omi ń gbà yẹn ìsìn ló wá ń pín omi wọ́n yà lé omi wọ́n tó kò lu mọ́tò wọn á ní ẹlẹ́ mọ́ bínú ló bẹ́ẹ̀ mọ́ wò mí mọ́ náà ibi rẹ́rìn ni dákun jẹ́ ń play fídíò rẹ ẹ̀rọ títí ẹ àwọn ọmọ ọlọ́mọ rẹ̀ ń tọ́ bímọ pọ́rọ̀ Nàìjíríà àwọn èèyàn fẹ́ bá yín mú mọ́ wò àwọn èèyàn ò gbà mọ́ ọ̀rí ni ìfún ìrun tó bá wọn tó kírun bẹ́ẹ̀ àdúrà yín ó gbà ẹ bá wa máa ṣe God bless you fún wọn ẹ máa ṣàdúrà fáwọn ọmọ yẹn
wọ́n tún gbàdúrà ibẹ̀ náà ti ń ṣàdúrà tó jẹ́ mùsùlùmí sí àdúrà lónìí jímọ̀ ibẹ̀ náà ti kírun kí ló kù tẹ̀ tó wá ń fẹ́ tẹ́ẹ̀dí pẹ́ tó ń lé wọn kiri ẹsẹ̀ ẹ̀tọ́ wa fún wa la fẹ́ pín Yorùbá fẹ́ lọ lọ́tọ̀ ẹ jẹ́ ká Hausa lọ lọ́tọ̀ ẹ jẹ́ kó ní kálukú pín gàárì ẹ̀ àfẹ́ ìdàpọ̀ mọ́ àfẹ́ dàrúdàpọ̀ mọ́ kó ní kálukú máa lọ ibi tó ti wá ẹ máa lọ lé ìyá yín n tó dẹ̀ sọ ni pé tó bá jẹ́ pé Hausa lè ní tí Hausa bá fẹ́ pín lẹ́ni tẹ́ ẹ mọ́ gbọ́ mi tí Hausa bá sọ pé àwọn máa pín lẹ́ni Nàìjíríà máa fọwọ́ sí i torí pé wọ́n ní ohun ìjà ogun tó pọ̀ máa fi àwọn fọ́tò àkàtì fídíò kan hàn yín lẹ́ni tẹ́ bá rí ìbọn tó wà ní ọwọ́ wọn God bless you tẹ́ bá ráwọn ṣe ẹ̀yin náà woru eléyìí báwo nígbà tẹ́ ẹ bọ́yàn sí òwò ṣé ẹ ti di nǹkan ṣe bí báyìí torí pé power wà lọ́wọ́ yín òfin wà lọ́wọ́ yín ṣé ẹ rí nǹkan tí wọ́n ń ṣe wọ́n bọ́ máàlù yẹn sí òwò wọ́n wá ní kó fi ọwọ́ mú kíní wọ́n wá nà án. ṣé ọwọ́ àrídìsìn torí pé agbára wà ní ọwọ́ wọn wọ́n bẹ̀rẹ̀ sí ní lu àwọn ọmọ ọlọ́mọ ìyà tí wọ́n fi ń jẹ àwọn mẹ̀kúnnù nìyẹn kò sí òfin ẹ bọ́yàn sí òhò onú òfin wo lẹ ti rí láti dá ènìyàn sí ìhòhò tẹ́ ẹ fi lè máa ná ní ìnàkúnà tí òfin bá tiẹ̀ gbé ẹ̀tọ́ tí ní láti lọ gbé lọ sí àgọ́ ọlọ́pàá yín tàbí iléeṣẹ́ yín kẹ́ ẹ lọ dá ẹjọ́ tẹ́ bá fẹ́ dá fún bẹ́ẹ̀ ẹ̀tọ́ yín ò ní láti lu èèyàn kẹ́ ẹ bọ́ sí òhò ṣé ẹni bí wọ́n ṣe já ọmọkùnrin yẹn sí òhò tí wọ́n ná wọ́n ti fẹ́ lù pàgàn lẹ́yìn ìwà yẹn wọ́n á tún ṣe ìdájọ́ fún kí ló dé irú àwọn òfin tá a láàfẹ́ ní Nàìjíríà mọ́ tá a fi ní kí Nàìjíríà pín ká lè mọ bá ṣe máa ṣèdájọ́ ara wa ẹ lè máa ṣèdájọ́ lọ́wọ́ ara yín kò possible a lè gba ìdájọ́ òfò tẹ́ ń dájọ́ yẹn ìdájọ́ burúkú lẹ́ ń dájọ́ ẹ̀yin náà wo irú àwọn fídíò báyìí ẹ wò bọ́n ṣe ń yìnbọn láàrin ìta gbangba. Omo, they are shooting tear gas at us, man. This is just protest. They are shooting tear gas at us. Peaceful protest. Now black we carry, we don't carry gun. But now they shoot us tear gas. Omo, they are shooting tear gas. You want stick, man? No worry. I'll put you on Twitter. I swear on my life. I will put them on Twitter. ẹ wo bí wọ́n ṣe ń ṣùtì àwọn ọmọ ọlọ́mọ ẹ wo bí wọ́n ṣe ń pa wọ́n torí pé wọ́n jáde nírọ̀wọ́rọ̀sẹ̀ láti lè protest fún ẹ̀tọ́ wọn bẹ́ẹ̀ dẹ̀ ní ìwọ gangan ní ọmọdé nílé eworu bọ́ì tó má dá lọ́wọ́ lánàá tó ń lọ dà wọ́n láàmú yẹn ọmọ kékeré ọmọbìnrin ló wà lọ́wọ́ ẹ o ṣùgbọ́n kò tí ì tẹ́ wọn lọ́rùn tó àfi kẹ́ lọ máa pa àwọn ènìyàn kẹ́ lọ máa ṣèkà fún àwọn ènìyàn kí lẹ fẹ́ gbà níbẹ̀ ẹjọ́ kí lẹ fẹ́ gbà nínú ìwà ìkà. ẹ wo bọ́n ṣe ń lọ fi ẹ wò kí ni tírélà ń wá ń bì báyìí kí ni táǹkà ń wá ń bì báyìí kí ni irú àwọn mọ́tò yẹn ń wá ń bí ewé ṣe ń ba gbogbo nǹkan jẹ́ kí ni ṣé mọ́tò yẹn fẹ́ wá pààyàn ni màá sọ̀rọ̀ lé lórí tẹ́ bá ti wò tán ṣé ẹ rí báwọn kí ni mọ́tò yẹn ń wá ń bì tó fi di pé wọ́n ń kọlu irú nǹkan báyìí. sọ fún mi kí ni irú mọ́tò yìí ń wá ó ti tó báwọn sọ fún mi èmi àti ẹlájọ wà ń bí kí ni irú mọ́tò táǹkà yẹn kí ló ń wá láàrin ibi tó ti ń protest so ọgbọ́n yín tẹ́ fẹ́ ṣe ni pé kí wọ́n múrú àwọn irú mọ́tò yẹn kọ́kàn déédéé lọ rè rún àwọn ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ bó ṣe bíi 6 méje mọ́tò yẹn máa rún wọn mọ́lẹ̀ ìkílódé tẹ́ burú báyìí ná ìjọba Nàìjíríà kílódé tẹ́ jí ọ̀dájú abiyamọ kílódé tẹ́ nífẹ̀ẹ́ mẹ̀kọ́nà kílódé tí ìfẹ́ aráàlú ò sí nínú yín kílódé tí ìfẹ́ ọmọnìkejì kò gbé nínú tiyín kílódé tẹ́ tèkà kílódé tẹ́ ń ṣe kà kí ni táǹkà ń wá ń bẹ̀ ń ṣé
tẹ̀ ń dójú ọ̀nà ojú mọ́tò níbi tí mọ́tò ń gbà kọjá ẹ wá tó lọ rèé mú wọn wá so that ẹni pé wọ́n ṣe mistake sí ojú ọ̀nà ẹnì kan lọ rún èèyàn bíi 6 mọ́lẹ̀ tàbí èèyàn bíi 7 kan lọ rún wọn mọ́lẹ̀ tó fi jẹ́ pé mọ́tò míì ló lọ rèé bá kí ló tẹ̀ burú ná kí ló tẹ̀ ń ṣe kà gbogbo bí gáàsì ṣe ń lọ lọ́tún tó lọ lọ́sì kò sọ́wọ́ yín náà lẹ́wà ń bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ lẹ́ ń sọ lọ pé ńgbà tó ẹ bá fẹ́ pa wọ́n tán wọn á sinmi ṣé ẹ rí Boko Haram tẹ́ fi jẹ pírẹ́sídẹ́ǹtì ẹnu mi gbà Buhari Boko Haram ni ọ torí kà nìyẹn tí ì bá ṣe ìkà ni bàbá Gòsìmẹ̀ ṣé bàbá Gòsìmẹ̀ ni àbí Jùbírì tẹ́ gbé síbẹ̀ ní zoo yẹn ní zoo tó wà Aso Rock yẹn zoo yẹn tẹ́ gbé síbẹ̀ yẹn á bẹ́tà kẹ́ ẹ lọ sí máàsì lójú ẹ̀ torí eléyìí ò ṣàánú ọmọ ẹ̀kọ́nù kò ṣàánú wa rárá eléyìí ò ràn wọn láti jọ́tàn ti ń pariwo èkó mọ́ ti lè jáde pé òun tiẹ̀ ti fẹ́ bọ́ síta láti wá fèsì wọn kó tiẹ̀ sọ̀rọ̀ níwájú àwọn ọmọ kéékèèké tán sọ̀rọ̀ yìí kí ló dé tẹ́ dájú àwọn ọmọ tiẹ̀ ń bẹ́ẹ̀ o ọmọ ẹ̀ ó ṣe wádìí wẹ́ márèjì ń dò sọmọ rẹ ni ọmọ Buhari ní kí sọ ọmọ ti Jùbírì ló wà bẹ́ẹ̀ o bàbá sọ́ọ̀nà mi ni mọ́ wò mí mọ́ nà mọ́ wò mí mọ́ pẹ̀lẹ́ tiẹ̀ ibi tẹ́lẹ̀ ti ń parọ́ ni pé òun ò lọ campaign òun ò lọ ṣe protest. ẹlẹ́nu só ń pa wáyé tó yín sókè a ti sọ̀rọ̀ lérí ẹlẹ́ẹ̀kan lọ́sùn. ẹjọ́ kí ni túmọ̀ tí MC Galaxy ń ṣe bíbá kí ni tí MC Galaxy ń sọ èyí tó ń tú owó tó ń ju owó sáwọn èèyàn ṣé wọ́n lébi owó ń pa wọn ni ó lè jáde kó protest báwọn tó kú ẹ ṣe ń protest wá ń fọ́ owó ta lébi owó ń pa kí ni gbogbo òṣì ara àwọn nǹkan tá à ń sọ fún yín pé àfẹ́ náà nìyẹn MC Galaxy ò ní ẹ̀tọ́ láti máa ṣe gbogbo rọ́bìṣì yẹn láàrin ìta gbangba ó yẹ kẹ́ ẹ mú kẹ́ ẹ lùlùkulù ni ó bá yẹ pé àwọn náà gbowó fún ẹ pé owó tó pé tẹ́ bá ti fọwọ́ kun owó báyìí nìṣe ẹ̀ ní nílò òdùn mọ́ kò sí nǹkan tó jọ àti gbọ́n jù yín lọ ẹ káàbọ̀ bàbá sà wọ́n láwọn fẹ́ bá yín sọ̀rọ̀ sà. SARS of today is not the same SARS as I established in 1984. When I think about present SARS and compare with my time, I almost shed tears. My name is Fulani Wajafa. Yepa. I joined the Nigerian police in 1954. Gone through all the ranks and retired in 1989. I was the pioneer officer that established SARS April 1984. There was a coup, military coup, in January 1984. And Buhari come to power as head of state. And then I was promoted to CP. I was then deputy commissioner and then promoted to CP special duty. And then Inyang was the IG. Then the cases of robbery was very rampant. Then when Mr. Inyang, then the IG, went to Dodon Barracks and held a meeting with the military authorities. He came back and said, well, I received a bashing from the head of state. Give me assignment. Then I said, well. So he called for nominal role of the police to choose officers with whom I would work. This I chose about 75 officers. Yes, sir, it's okay, Baba. And then made a squad. I divided them into sections, patrol in the night, operation in the night, operation by daytime, and so on. Then we started up. That was in Adeniji Adele. We operated there until when I retired, 1989. The mandate is to bring the situation down and let us have peace. Then, when I got the list of the people, Mr. Ian gave me logistics, such as vehicles, equipment, and so on. Then I started. I was located to Adeniji Adele, where we started first. There were about 79 personnel, officers and men. So tell me how SARS
did its work at that time? Well, when I was appointed, I had to organize training. I had first of all to write a code of conduct so that people will not go out of their way. So officers will not go and misuse their powers. So I had a code of conduct that we started. What were the main things in the code of conduct at that time? Because I said there will be nobody that will shoot, will molest anybody because you are in power or you are in SARS. Purely intelligence, and then arrest of people who are molesting people. So we started very well. The SARS of today is not the same SARS as 1984. Some of SARS of today is not the same SARS as I established in 1984. Part of my conduct is that there should be strictness, loyalty, and then firmness in dealing with all cases and the members of the public. One, to be courageous, to be diligent, and to be brave, not to fear anything. And diligence in the painstaking investigation to confirm that actually who was being arrested was actually the man who committed the offense. Brutality started several years after I have left. As I told you during my time, there was no molesting of people, there was no force on people, there was no even aggression against people. You come and complain, we go for operation. As I told you that sometimes I go for the operation myself and make sure that everything was peaceful. But you are following development in Nigeria, even though you retired in 1989. Based on your experience, why do you think police unit will engage in such brutality? Honestly, it's very hard to answer that question. Either greed of getting something else or whatever it is. But the SARS I established is not the same SARS is in operation now. What I created with good purpose and good direction has been turned into banditry now. People are being brutalized, people are being defrauded of their property and so on, and even killing people innocently. That is not SARS. That is not the SARS. When I think about present SARS and compare with my time, I almost shed tears. Were SARS officers on the highways conducting such and stop and search? SARS, not on the street. We listen. We just wait to see to receive complaint, and then we go there, operate, arrest, bring him back to the office. Interrogate. Yes. Investigate, and then send to Minister of Justice. Kalas. What about the interrogation technique? Was there some kind That is what I know before. Even me myself. You say we can come harass a young titi. Part of my conduct, code of conduct, not to touch anybody, not to molest anybody, not to kill anybody. Yes. But to get facts on the intelligence part of it. So there's no question of force being applied during my time. Now it has been dissolved and another unit created. What is your view about that? It's true, but it depends on who and who would get involved. Otherwise, anybody who is being brought now, any set of people, unless our mentality is changed. Let me tell you, BBC officer, during my time, I never opened my eyes for kobo. I never demand anything. I never require anything from anybody. That's why I am poor. And I'm proud to be poor. Greed, dishonesty, and so on has overshadowed the aim of establishing SARS. Unless I don't know where they are going to get this
crop of people to train, to be honest, to be diligent, and to be courageous. Do you regret creating SARS? Well, I don't regret. If they had been operating on the same code of conduct, I don't regret. Now, SARS of today. nínú ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, ó ní pé àwọn SARS tòní pé wọn kì í ṣe táwọn wà nígbà yẹn kò kì í ṣe irú wọn náà wà ń sìn. Nígbà ayé ti gbà yẹn tán bá mú ẹlẹ́sẹ̀ títì àmọ́ tiẹ̀ ká nǹkan mọ́ ẹlẹ́sẹ̀ wọ́n á interrogate ẹni láti béèrè àwọn ọ̀rọ̀ àbí nǹkan kan lọ́wọ́ ẹ lẹ́yìn ìgbà yẹn wọ́n á mú ẹ lọ sọ́fíìsì ni tán bá ti di pé nǹkan tán béèrè lọ́wọ́ ẹ tàbí bóyá bí allegation àbí nǹkan kan tán rí lára ẹ àbí wọ́n rí àwọn nǹkan kan tó jẹ́ pé ó yẹ kí wọ́n fi gbé ẹ kì í ṣe pé wọ́n kàn déédéé máa nàyàn gbáyàn létí mọ́wọ́ wá àbí kán máa sọ pé àwọn gbé POS kiri no wọ́n á gbé ẹ délé bẹ́ẹ̀ náà dẹ̀ lèmi tèmi mọ̀ ń gbà yẹn lọ ìfún ọlọ́pàá ti gbà yẹn mú bá pólísì tèmi mọ̀ láyé ìgbà kan kì í pààyàn lẹ́sẹ̀ títì wọn ì mú yàn lẹ́sẹ̀ títì wọ́n á gbé ẹ dé ọ́fíìsì ni wọ́n á mú ẹ débẹ̀ yẹn nígbà tó bá débẹ̀ tán wọ́n á ní kó kọ ìwé sílẹ̀ kọ nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ tó bá ti kọ́ tán tó o mọ tó o sọ wọ́n lè sọ ẹ́ sínú sẹ́ẹ̀lì tó bá tó wà níbẹ̀ yẹn wọ́n á máa ṣe investigation wọn káàkiri láti ibẹ̀ yẹn náà tó o bá jàre wọ́n á fi ẹlẹ̀ nírọ̀wọ́ rẹ̀ láti fún ẹ lásọ ẹ tó o bá dẹ̀ jàre wọ́n á gbé lọ fún ilé ẹjọ́ láti lẹ̀ sí kọ́ọ̀tù kì í ṣe pé kankan dédé máa sùn tèèyàn lẹ́sẹ̀ títì no but tàwọn tó wà láyè sí pípa ni wọ́n ń pa àwọn ènìyàn wọ́n á sọ fún ẹ pé tó o bá gbèrè nǹkan lọ́wọ́ ẹ tó o bá tètè dá wọn lóhùn wọ́n á láwọn máa sùn tiẹ̀ ni tó o bá fún wọn lésì bọ̀rọ̀ tó o bá ṣe agídí ìbọn ni kó o tó wí kó o tó fọ̀ báyìí wọ́n ti yìn fún ẹnìyẹn lórí kò là wọ́n ti da ìbọn bo agbárí ẹ̀ so irú nǹkan tá a wá ń sọ leléyìí àwọn nǹkan tó ń sọ kọ́ leléyìí la fi ń sọ fún wípé lásìkò tá a wà yìí. kí leléyìí. fídíò wo leléyìí. Ọlọ́pàá tí mo sọ yẹn leléyìí tó ti torí 100 naira tó lọ pààyàn torí múrí márùn-ún ní Kwara State torí 100 naira ló fi shoot èèyàn o torí 100 naira just 100 naira múrí márùn-ún ló fi lọ pààyàn o torí múrí márùn-ún ló fi pààyàn. Which kind station? Why you shoot? Why you shoot? Because of 100 naira, imagine. You are Just of 100 naira. Which kind station? Which kind station? Which kind station? Why you shoot? Why you shoot? Because of 100 naira, imagine. Just of 100 naira. Which kind station? Which kind station? Which kind station? Why you shoot? Why you shoot? Because of 100 naira, imagine. Ó sú mi nítorí 100 naira nítorí múrí márùn-ún ó dé yin ìbọn fún ènìyàn nítorí 100 naira ní ìgbà kan ohun tẹ́mi mọ̀ ni pé àwọn kan wà tó yẹ pé every Saturday jẹ́ ń gbé kámẹ́rà sójú mi kẹ́ ẹ lè wo lẹ̀ dáadáa nígbà tí láti ti di 2014 kan ni mo ti kúrò ní Nàìjíríà ìsìnà 2014 ẹ̀ pé January 2014 kó tó di 2014 yẹn kí n sọ pé láti gbà yẹn tí mi ti ń mọ̀ látẹ̀yìnwá every Saturday làwọn ọlọ́pàá máa ń lọ fún course
wọ́n bá lọ sí kọ́ọ̀sì yẹn wọ́n á ṣe training fún wọn wọ́n á wọ aṣọ wọn wọ́n á pín aṣọ fún wọn every month wọ́n máa ní aṣọ tán máa ń pín bóyá tí uniform wọn bá ti ń bàjẹ́ wọ́n á fún wọn ní míì bàtà wọn wọ́n á fún wọn ní bàtà míì every month wọ́n á dẹ̀ tún make sure wípé wọ́n tún change fìlà ẹlòmíì tó fìlà bá ti ṣe wọ́n á fún wọn ní fìlà míì wọ́n á wò bóyá èyí tó ń mú gbó ni àbí èyí tó ń fa nǹkan lẹ́yìn ńlága tí wọ́n tán bá ti fún wọn ní abẹ́rẹ́ wọn ẹ̀kan náà ni kí wá ló dé láyé ìsìn wò wọ́n wò mọ́ ọ̀pọ̀lọpọ̀ mobile police ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá ló ń wé igbó mo tiẹ̀ ní fídíò kan bí ìgbà tó yẹ pé ti ló ń wé igbó nígbà tí ọlọ́pàá bá ń wé igbó láàrin ìta gbangba kéèyàn máa wé igbó ń bọ̀ ní TMC Olúọmọ àsìkò tí ò tí ì tó ẹ̀yin bọ̀ níbi tí ọlọ́pàá ti ń wé igbó ẹ dákun so yẹ kó rí bẹ́ẹ̀ kí ọlọ́pàá máa wé igbó níta gbangba kí ẹjọ́ kí la fẹ́ perú àwọn eléyìí sí ọlọ́pàá rẹ̀ o tó ń wé igbó ẹ wo bó ṣe ń wé gbé níta gbangba sẹ́rí ṣé bí irú eléyìí bá mú yàn tó bá fa igbó yẹn jó tó ṣe kò lè yìnbọn fún yàn torí 20 naira ṣé kò lè yìnbọn nítorí 20 naira ìdí nìyẹn tí mo fi sọ fún yín wípé àsìkò tó láti pín sódà tí a lè mọ èèyàn ẹ wo bó ṣe ń wé igbó a lè pín ní ìsìn àárín àwọn onígbólówà yìí sẹ́ni tí yóò mú yàn gangan kọ́ lélẹ̀ ẹni tẹ́ ẹni pé kó lọ mú yàn ló ń wé igbó níta gbangba pẹ̀lú yúnífọ́ọ̀mù aṣọ agbófinró aṣọ ọ̀lú ẹ wo bó ṣe ń mú níta gbangba o nílùú kan tó dọ́ba tó níjòyè tó mú àwọn tó ṣe búùtù bíi búùtù olórí ibú ó ṣe búùtù kẹ̀ǹdù ti mọ̀ pé àwọn amúgbó àwọn olè àwọn jàgídíjàgan àwọn tọ́ọ̀gì lẹ́kọ́ sínú wọn irú àwọn eléyìí báyìí ní ìṣó yẹ kẹ́ máa wo ọpọlọ wọn wò kò kí ṣe pé wọn kì í mu gbóná ń gbà yẹn kò dẹ̀ kí ṣe wípé bóyá wọn kì í ṣe nǹkan kan bọ̀tí nǹkan tí wọ́n máa ń ṣe ni pé ìwọ̀nba sìgá ìwọ̀nba gbó tó bá ti di pé ká máa wé gbó níta gbangba kọ̀rọ̀ gan gbangba alọ́sọmọ́ kọ̀rọ̀ náà gbọ́dọ̀ ti máa mú ẹ̀wọ̀n amúgbó òun wé gbóǹta ṣé tó bá yẹ pé lè náà rán síyàn tó fẹ́ mú yàn ní igbó ló ń wé yìí ó sáwọn tá a fẹ́ sọ lélẹ̀ ìdínú tá a fi ń kíbò sí fẹ́ yìí tún ní sí pé a jẹ́ ká máa pariwo pé end Nigeria kò kí ṣe pé end SARS kì í ṣe end SWAT no end Nigeria tó dàtà á lè mọ àwọn tá a fẹ́ kó síbẹ̀ tán bá ti rí àwọn jàgídíjà kan báyìí ó máa ní agbo wèrè àwọn ọgbà wèrè náà máa kóró àwọn eléèlò àwọn àrò wọn lọ máa test brain wọn ẹ̀wò ń ta gbangba wọn máa test ọpọlọ wọn wò so that wọn á mọ̀ wípé irú àwọn eléè kò yẹ láàrin ọlọ́pàá torí tán bá mú gbóyè tán sẹ̀ mọ̀ pé wọ́n máa pààyàn kiri ni irú àwọn eléè wọn jẹ́ láàrin ìlú irú àwọn eléè wọn jẹ́ láàrin àwùjọ irú àwọn eléè wọn gbúdọ̀ máa wà láàrin ibi táwọn ọmọdé bá wà irú àwọn eléè lè máa rẹ́pù ọmọ wọn lè bá yí ọmọ jẹ́ kódà ọmọ tí wọn gan tán bá mú gbóyè tán wọ́n lè do wọ́n lè bá sùn kán bá yí ọmọ lọ́mọ jẹ́ so irú àwọn eléè dídá fi ń pariwo fún pé ENDSARS kọ́ o ENDSWAT kọ́ o end Nigeria ni pẹ̀lẹ́ bàbá Gósìmẹ̀ ẹja gbọ́n tí bàbá Gósìmẹ̀ ń sọ ń bíbà ẹ́. They said we should release all the protesters, we've released them. They said we should set up a trust fund to pay compensation to the families of the ones that have died. I've set up my own trust fund. Today I've announced it. The third one, they said that we should set up like small inquiry for people that are bitter. So tomorrow at the governor's forum. I said nothing. Exactly. So he's coming, the IGP is coming to the governor's forum. Each one of us to set up like a 4-man or a 5-man team. And the final one, they said we should increase the salary of the police. The IGP said he was working on that. Okay. And IGP said he's going to be working, to take some of them through some psychosocial treatment. Some, they are going to go to the first hospitals, they are going to clean them up and check them. The ones that can still be absorbed, they will. And so everything is working well. But I just want to present this formally to you, sir. Thank you very much, sir. Thank you very much. Thank you, sir. Thank you very much. Thank you very much. Kọ́ṣílá owó wo lẹ́ ń increase kẹrin increase àwọn ọlọ́pàá bẹ́ẹ̀ bá increase owó wọn jù bẹ́ẹ̀ lọ wọn aláàfẹ́ mọ́ ẹ mọ́ increase nǹkan kan àfẹ́ mọ́ ẹ mọ́ increase nǹkan kan aláàfẹ́ mọ́ àfẹ́ dára àfẹ́ àdàpọ̀ mọ́ kò sí nǹkan tó ń jẹ́ one nation mọ́ àfẹ́ one Nàìjíríà mọ́ sẹ́ ẹ mọ́ wulẹ̀ dára yín láàmú àfẹ́ ẹ mọ́ increase kò sí tó jọ mọ́ increase kankan kẹ́yìn ta ló yẹ kó mọ gbowó jù tẹ́lẹ̀ tó yẹ kankan lẹ̀ kọ́ yín bàbá so yẹ kán kọ́ ẹ̀yin àgbà yìí so yẹ kán kọ́ ẹ̀yin leader ẹ̀yin ìjọba yìí so yẹ kán kọ́ yín kẹ́tọ́ máa sanwó gidi fún wọn tẹ́ ẹ bá sanwó gidi fún wọn yín ò mí àní ẹ ti kó Boko Haram mọ́ nú èèyàn bẹ́ẹ̀ sanwó fún wọn bàbá Gósìmẹ̀ o ti kẹ́ran mérò ti pẹ́ lo ti kẹ́ran mérò àwọn òde gbà mọ́ lórí ọwọ́ tá a wà lórí kànnì àgbà mọ́ kò sí ti ń jẹ́wọ́ Nàìjíríà mọ́ kò sí ti ń jẹ́wọ́ nation ENDSARS no ENDSWAT no àní Nàìjíríà a fẹ́ pín tẹ́ ẹ bá ṣe wọ́n ṣe wọ́n jẹ́ pé mi
ọ̀rọ̀ tí mo fi sọ fún ẹ bẹ́ẹ̀ ni pé táwọn ilé bá sọ fún ẹ pé ẹ̀ Nàìjíríà irọ́ ní jẹ́bẹ̀ wọn lè hẹ́ndì rẹ̀ àtọ́bá ní kán hẹ́ndì ní ṣáàsì wọn lè gbọ́ wọn láwọn fẹ́ fi kówó yín owó tíṣà owó nǹkan káyọ̀ wọn tàn yín síwájú ni ṣé wọn ti ṣe síwájú ni àìmọye ìgbà tẹ́ ti sọ̀rọ̀ yẹn revolution ọdún wo lẹ ti ń kígbe revolution sọ ti revolution yín ẹ tún parí restructuring sọ ti rí ẹ mọ́ dára yín láàmú ṣeré lè ta wáyé Yorùbá ni nation káàpín ni mo fi sọ fún ẹ pé tó bá yẹ pé Haúsá délé ní tó bá yẹ pé Haúsá ló kọ́kọ́ gbé ìgbésẹ̀ pa ipe kí Nàìjíríà pín wà lẹ́wọ̀n ní báyìí yìí bẹ́ẹ̀ nítorí pé Yorùbá bẹ̀rù Haúsá Yíbò bẹ̀rù Haúsá nǹkan ṣe ní ẹ pé torí pé àwọn wà ní on top àwọn wà ní òkè àwọn làwọn ní àṣẹ tán bá ní kí wọ́n pín yẹn lẹ́nu wálẹ̀ wọ́n máa pín ni sórí pé gbogbo nǹkan tán fẹ́ pín yẹn wọ́n ti kó sílùú tiwọn tán gbogbo nǹkan tán fi sọ̀rọ̀ ajé gbogbo nǹkan yìí inú ìlú wọn ló wà ìwọ gbogbo ìbọn ọta nǹkan kan ó ti wà nílùú wọn ìwọ̀nba pé náà ń dà fún ẹ̀yin nígboro ń bìbà ibẹ̀ ni wọ́n ti wá ronú yájọ gbélé. The people wey dey rule us here I will brain na leak una the person na lie. Their brain dey leak like AC wey dey work, wey dey bring water, tom. Most of the leaders dem. The problem of this country, nobody dey ever dey face am. Na people wey no get problem with the country, na these leaders dey get problem with. I no just understand. The former SARS oga, if you see where he do munuya, onya na apata, he talk rubbish from him mouth. He say SARS get right to sakpa your phone. To see whether crime dey because now you go take carry up investigation. Though every you be really good. The country don't really this country just like saying our youth be the problem of this country. It's like youth now be the problem. All the money where they thief, all the money when they squander, not be youth. I don't know the problem between youth and owner, especially these police people. The people when they open door for, yes sir, and they be the criminal. You cannot check their phone, you cannot check their laptop. At all. People wait on their own, they make bomb on TG because they buy clothes, and that be the problem. This man just show the level of mumu for Nigeria police. Now this man just show those of them never watch where they talk rubbish. Oh yeah, regardez là-bas. We are commander in SARS. What's the connection of the SARS with financial crime, with going through the phones and laptops of young people? How did they move away from armed robbery to financial crime? Now they are all interwoven. When you look at the modern crime and strategies that are deployed by the youth, you know discover that kidnapping is done at times using handsets to lead people into locations that can take captive of them. Now, we also look at robberies. You discover that at times when robberies is committed, the phones are the things that they first take from you so that you can't communicate. And when they go, they sell them. You must start a way of getting where these phones are. And in so doing, those who are the majority of using these phones are always the youth. Now, when you also look at the level of age grades involved in violent crimes, there are always those that are within the ages of 15 to 35. These are the young men and women that are coming in there. Category. Now, so no matter what you say, SARS deals mostly with the youth because 90% of suspects you have here say are always those who are young men and women that are there. Where I can salute the courage of Nigerians is the resilience. And if you look at the profiling, you discover that Nigerian women are less involved in violent crimes than their counterparts who are of the same age and grade. And then even when you do investigations to whatever level, you discover that the link between a suspect today hardly can be linked to another woman that is there. And that is why you hardly can find women who are victims of SARS arrest. Why are they not intimidated also? The way we talk about perhaps Nigeria is the only country where police officers go through the phones on the road. No, it's not the only country. Now, the mandate of a policeman is to dictate crime. You can dictate crime also involving most of these new trends in crime fighting technologies that are coming on board. Now, we were not trained during we were there in our manual, so also talk about cyber security, cyber crime today. But today, cyber crime has become something very endemic in our society. And this can be done by asking questions or at times examining physically these things you see with this boy. Even when you need an order from a court, a magistrate to go through someone's phone or laptop. Well, if I stop you on the road and I want to have a look at your phone and I want to see your Facebook, I don't think I'm committing any crime there because for me, I'm only asking you a simple question. It is your questions, your answers that will lead me to go beyond where I started because I can't dictate crime by mere saying you. I can't dictate crime by asking you questions. I see you with a car.
and now I've assessed your age. And I know in Nigeria, I know how difficult it is for a particular person who is 20, 30 to start having a car and worth 7 million. I cannot be as a policeman, see you there and have fear or assume that something is not wrong with the way you are driving the car, except I am able to ask you a question and I know the background, your family background, where you are working and where you go to buy this car from. So in the course of doing this, we cannot take it away from this. You see how that's too many. Thank you. Thank you, Madam Regina. This your generation. Oluwa mi ri e wa kan ma. We won't disgrace you. Oh, my, you know something. No, if you understand now. This is where I know you're staying. Okay, now I made a check phone. We made a check phone. Nigeria police, they build us with 50,000. How come? Oh yeah, now we won't settle the issue now. They pay you 50,000 if you're Nigeria police and you get car and you get land and you get house. Abi. You and the Yahoo or the Chibo. Which one? 90 pass. Abio. You understand what I mean now? Of course. They pay you 50, 60,000 and you don't build 2 hours for village. They pay you 100,000. How you take one? So now your crime is not crime. Another person crime not crime. You don't understand what I mean now? Politicians go they buy cars full everywhere, builders full everywhere. And you did that they sure sir, well sir, yes sir. You they guide the best way they squander your money. We not get brain not just did this country. It's like make I just turn at the truth according to what I tell some country people. Nigeria get money, where they say money, but we not get sense at all. And number one, I be this. We don't get sense at all. People will get problem for this country, we put us on the wahala, we they guide them. The ones we never get problem with the country, now that one now they get problem with. We cannot go forward. Even pastors said now say the side politicians, police go side politicians, the innocent people now that one they get problem with. Will they like this? Protests continue. Nobody. This country will go back. Or when you know, but don't go back. Go show around is the time. Where would they turn and say most of our leaders, most of. Abeg ẹ̀yin tó jẹ́ wípé kede ma wa àwọn people yìí o ọmọ tí wọ́n bí nínú ara wọn wọ́n lo nǹkan gidi wọ́n lo mọ́tò ìlú òyìnbó làwọn ọmọ tí wọ́n wà bọ́n ṣe wà yẹn wọ́n lo phone gidi ilé gidi tó gbáskì ni wọ́n sùn sí wọ́n fẹ́ mọ èjì tí àwọn ọmọ wọn wà àwọn gangan fúnra wọn ẹ̀mọ tí wọ́n lò ní ìkan ní ìmí nínú wọn ní mọ́tò 5-6 tán kọ́lé káàkiri ta ló ń bi yín léèrè pé bo lẹ ti rówó pé sówó sẹ́tẹ̀ǹsì náà lẹ fi ń gbowó àbówó wa náà kọ́ ni ta ló bi yín léèrè tẹ́ni pé kán máa cháàsì mọ́tò kán máa wọnú báàgì ọmọ ọlọ́mọ kán máa wò pé torí pé o bá ti rí pé ó ti wọ mọ́tò kan wàá fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé bo ló ti rí mọ́tò o mọ̀ bóyá ó ṣiṣẹ́ bóyá kò ṣiṣẹ́ o fẹ́ mọ̀ bóyá ẹgbẹ́ kan ló gbé olófù sẹ́ndì fóònù sí láti ìlú òyìnbó tó wà wàá máa ní kí wọ́n máa yẹ àpò rẹ̀ wò kán gbọdọ̀ wọ àpò rẹ̀ kí ló dé gangan tẹ́ ẹ jẹ́ ìkà gangan kí ló dé pé onímọ̀ tara ẹni nìkan níyẹn kì í fẹ́ràn aráàlú onímọ̀ tara ẹni nìkan níyìn tí kan ti yín yẹn tara ti yín báyìí ẹ fi hàn ní arítẹnimọ̀ wí àfi àpáàdì gànràmù bó tiẹ̀ mọ́lẹ̀ lọ́rọ̀ yín tó jẹ́ wípé nǹkan tara ti yín báyìí kò kí tẹ́ yín lọ́rùn títí yín báyìí ẹ kì í fẹ́ kán sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ ti yín pa níbo wọ́n fẹ́ sọ níbo ọ̀rọ̀ yín bo ẹ ní fẹ́ kán sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ yín ó yá pẹ̀lẹ́ ọ̀gá ẹ sáré sọ nǹkan tó fẹ́ sọ kíákíá kí n tó wá sọ̀rọ̀ lé ọ̀rọ̀ rẹ ń tiẹ̀. Today is my 1 year in office, but mo cancel ẹ nítorí ìkọ́ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lórí ENDSARS. But àwọn PA mi gbogbo wọn ló wá fi tútà wọn mi pé wọ́n dárúkọ mi ní orí ẹ̀ pé wọ́n rán àwọn jàǹdùkú wá. Why tí èmi good citizen tí màá fi rán jàǹdùkú wá lórí ENDSARS tí gbogbo wa ń protest yìí pé kó má ṣẹlẹ̀ mọ́ ní Nàìjíríà. Lórí Instagram mi mo ìgbé sórí Instagram mi lọ́dì 11. Kò ní mí nìyẹn. Why tó máa wá sọ pé gọ́ọ̀mẹ̀ntì gangan ó sọ̀pọ̀tì ENDSARS. Gọ́ọ̀mẹ̀ntì wo? Wípé àwọn ò fẹ́. Kí ló wá kan èmi tí màá fi sọ wípé ìkọ́ tí gọ́ọ̀mẹ̀ntì sọ̀pọ̀tì ENDSARS èmi wá lọ kó àwọn jàǹdùkú wá. No, kọ́jọ́ tó rọ lọ́rùn àwọn tó wá I don't know anybody at all. Okay. Mo fi ilé ayé mi mo fi búra. No anybody tó lóhùn fún mi ní owó téèyàn bá fún mi ní owó pé kí lọ da ìkan rú kí gbogbo iṣẹ́ tí mò ń ṣe látàárọ̀ mi ni kó dàrú. I don't collect any money for anybody. Why? Àwọn sister mi wà náà àwọn tó ń protest àwọn brother mi wà ń bẹ̀ àwọn tí mo mọ̀ rí ló pọ̀ jù ń bẹ̀. Ẹ ti understand? Kọ́jọ́ nítorí Ọlọ́run I don't send anybody
láti wá da protest nǹkan tí ó ń ṣerú because èmi náà mo support nǹkan tí ó ń ṣẹlẹ̀ because citizen ni gbogbo wa a lè máa wo nǹkan tí ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn káwọn èèyàn wa kó máa kú. Please, I don't do it. Thank you. God bless you. Okay. My name is Alhaji Musliu. Àti gbọ́ Mr. Musliu Ayinde MC Oluomo ntẹ́mi fẹ́ sọ̀rọ̀ lórí tí mò ń sọ lẹ́ẹ̀kan torí pọ́lá pé ibi tí fídíò yín wà ó jìnnà gidi gan ni mo ṣe ra kúrò lórí ẹ̀ pé tí n bá débẹ̀ ntẹ́mi ń sọ fún yín ni pé èmi ò as allegation ni ṣùgbọ́n tó bá yẹ pé ẹ jẹ́ olórí gidi tó jẹ́ pé owó tẹ̀ ń gbà yẹn sorry sir owó yẹn ó yẹ kí àwọn ọmọ yín ní ID card even àwọn ọlọ́kadà wọ́n gbọ́dọ̀ ní ID card àti ọ̀gá sàlẹ̀ jẹ́ tẹ́ ń gbowó lórí àwọn ọlọ́kadà ẹ̀ ń gbowó lọ́wọ́ onímọ́tò kí lẹ̀ ń fi àwọn owó yẹn ṣe ó yẹ kí gbogbo wọn ní ID card kán dẹ̀ máa monitor wọn ní gbogbo bẹ́ẹ̀ ṣe ń jáwèé fún wọn ẹ gbọ́dọ̀ máa monitor wọn even gan kí ní gbogbo driver license wọn yẹ kán máa check ẹ̀ ní àsìkò nígbàtígbà so that ní ìsọ̀rí sí ìsọ̀rí kọ̀ọ̀kan yẹ kán máa check wọn ni so that kò ní di pé àwọn kan máa kó èrò àbí wọ́n máa kó àyàn jàǹgùdú àbáwọn kan láti tàwa wọn máa fún wọn ní owó pé kán lọ máa da ìlú rú so that kò ní lè kàn yín tó bá yẹ pé ẹ ṣe bí olórí dáadáa èmi ò bá advice yín kẹ́ jẹ́ kí ID card yẹn kó wà fún wọn kódà kọ́ ẹni tó bá máa ṣe conductor gan gbọ́dọ̀ ní ID card tiẹ̀ so that wọn nílò lò níbì kan láti lọ pààyàn níbì kan kán wá purú ẹ̀ mọ́ yín ṣùgbọ́n torí pé ẹ jẹ́ olórí dandan dẹ̀ ni wọ́n ní tí ọmọọṣẹ́ bá ń jìyà olórí ló máa ń fara gbá olórí ìlú yẹn ló máa fara gbá kódà bí ìlú bá dáràn lónìí ní Èkó kódà ní agbègbè yín tó bá pẹ́ ilẹ̀ jẹ́ leader agbègbè yín lẹ́nìí tó bá dáràn ládùúgbò yín orúkọ yín náà máa dá ń bẹ̀ torí ẹ̀yin lẹ̀ jẹ́ ó yẹ kẹ́ gbọ́dọ̀ máa monitor wọn pátápátá ni èmi á rọ̀ yín lásìkò yìí kì í ṣe pé ńgbà tó bá dàrú tán lẹ́wà sọ pé mú tíkẹ́ẹ̀tì lẹ́ngbà lóyìnbó kan lọ àwọn ọmọ tí yóò sí ní Nàìjíríà o àwọn ìyàwó yóò sí bẹ́ẹ̀ tẹ́ bá ń wálé ni o ó yẹ kẹ́ ẹ jẹ́ kí ara lè tù wá kẹ́ ẹ bá wa sí gbogbo nǹkan yìí so that ká lè mọ̀ bóyá lóòótọ́ ẹ̀ mọ̀ ń pa rẹ̀ even bàbá Jagaban àròrí yín ta kí ló ṣẹlẹ̀ dáàdi wa àárín yín ni bàbá mi lókè kọ́ wọ́n yín pé méje dápọ̀ àmọ́ rí yín níta bàbá lídà mọ̀ la pè yín àmọ́ ti sọ ní ìsìn pé wọ́n lọ́mọ kan dà lúrú bàbá kí ni ìgbésẹ̀ tẹ́ ẹ gbé lérí ọmọ tán ló fẹ́ lọ máa ní àwọn ọmọ ọlọ́mọ ló fẹ́ lọ máa pààyàn mọ́ gọ́ọ̀mẹ́ntà house nkankan ẹ dákun bàbá àárín yín kẹ́ ẹ sọ̀rọ̀ ni bàbá ṣégbà tó bá wá dé àsìkò ìdìbò ẹ mọ wò mí mọ náà ẹ tẹ jẹ́ kí n sọ tẹnu mi bàbá ṣé nígbà tó bá di àsìkò ìdìbò 2023 lẹ ń dúró dè ṣé ẹ sì mọ̀ pé àwọn ọmọ tán máa dìbò fún iná rè ṣé ẹ ń pa àwọn yúùtì tán máa dìbò fún yín rè ṣó ń gbà tán bá ti wá pa wọ́n tán bàbá kán ti pa wọ́n tán kó tó dìgbà yẹn sáwọn ni wọ́n wá dìbò fún yín àbí ìyá ẹlòmíì tó bá wà nínú ìbànújẹ́ ni ó wà lóun fẹ́ mú gèlè àti ìró yóò wá dìbò fún yín bàbá afẹ́rò ni yín ta kí lẹ sọ sí àwọn èèyàn fẹ́ mọ ifun ìwọ MC Oluomo afẹ́ mọ ẹnìyẹn àsìpé bó ṣe jẹ́ lídà àwọn yẹn àwọn agbèrò àwọn ọlọ́kọ̀ yẹn torí agbèrò nìyẹn ò kì í ṣe ọ̀rọ̀ àlùwàsá agbèrò ọlọ́kọ̀ là ń pè ní agbèrò lóko wa ní ayé Yorùbá àwọn agbèrò àwọn tọlọ́kọ̀ yẹn a fẹ́ mọ ibi tí bọ̀ yẹn rọ́ọ̀lù a fẹ́ mọ ẹni tó rán wọn níṣẹ́ tó bá pẹ́ ẹ fẹ́ sọ pé orúkọ yìí a fẹ́ mú kúrò lẹ́nu wa ẹ fẹ́ ká sọ nípa rẹ̀ mọ́ tó jẹ́ pé lóòtítọ́ ò mọ̀ nípa rẹ̀ dákun bá wa ṣèwádìí àṣà agbèrò torí pé fún kí ni ọ̀gá àwọn agbèrò torí rúbọ̀ yìí agbèrò ni sẹ́sì mọ̀ pé URTW ni àbí kí lẹ́ ń pè NTRW àwọn ọlọ́kọ̀ afẹ́kẹ́ bá wa ṣèwádìí bàbá lídà gbàm ìbàfẹ́yàn kan bá mi ẹ̀ẹ́dẹ́kọ̀ ẹ bá wa ṣèwádìí irú àwọn èèyàn báyìí àfẹ́rú àwọn báyìí nílùú ẹ̀fẹ́ afẹ́ fi wọ́n jófin so that kó bá dijọ́ mi afẹ́ mọ ẹni tó rán wọn níṣẹ́ nígbà tẹ́ bá pa wá tán sódì ìgbà tẹ́ bá pa wá tán ká tó dìbò fún yín sà nígbà tẹ́ bá pa wá tán ẹ sì gbàgbé pé àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n dìbò fún yín náà rèé àwọn ọmọ tí wọ́n bá yín tẹ̀ka àgbàlagbà mélòó ló máa jáde arúgbó mélòó ló máa jáde lọ tẹ̀ka àwọn ọmọdé ìdènà máa tẹ̀ka so nígbà tẹ́ bá wá pa wọ́n tán tẹ́ ẹ ti pa wọ́n tán tàbí tẹ́ ẹ ti sọ wọ́n di aláàbò ara tẹ́ ẹ ti kán wọn lẹ́sẹ̀ tẹ́ ẹ ti sọ wọ́n ní oníbùrò tán ti di tamurege jìgá tẹ́ ẹ ti sọ wọ́n di arọ kéṣè sílé ìgbà ẹ lẹ́sẹ̀ wá ní kán máa wá dìbò àbí ẹ wò pé èrò pọ̀ ń lù àbẹ́ ẹ ti ronú pé owó lẹ́ẹ̀ fi ṣe má bá pa wọ́n tán ti pa gbogbo yúùtì tán nílùú ẹ fi owó ṣe ìdìbò ẹ ti mú gbogbo ballot paper yín yẹn ẹ ti dìbò rẹ̀ kò sí nǹkan tó jọ tẹ́gbá 2023 no ìdìbò ẹni tó bá tẹ̀ ti lé over àwọn bàbá 70 àfi old cargo mọ́ yúùtì la fẹ́ nídìí old cargo mọ́ bàbá àfi old cargo mọ́ tẹ́ bá fẹ́ ká dìbò fún yín lóòótọ́ nígbà tá a bá gba Yorùbá nation yẹn tẹ́ bá fẹ́ fi yín jẹ president Yorùbá nation wa Yorùbá nation wa wà ṣẹ̀tọ́ yín kì í ṣe pé ṣẹ̀tọ́ yín bọ́ọ̀ì Adigun àbí Adégún yìí bẹ́ wà fàjáde ẹ fẹ́ mọ ibi tó rọ́ọ̀lù n tó wà n tó rí nínú ọbẹ̀ tó rí nínú ẹ̀fọ́ tó fi garu ọwọ́ báyìí n tó rí ẹni tó rán níṣẹ́ pé kó máa wá dà lúdú kó máa wá disturb àwọn ọmọ ọlọ́mọ ibi tán wà yẹn a fẹ́ mọ orí èèyàn tó rán wọn níṣẹ́ Samko success you are welcome ẹni tó rán wọn níṣẹ́ kí
níṣẹ́ yẹn ẹni tó rán wọn níṣẹ́ burúkú yẹn a fẹ́ rí wọn pẹ̀lú Aisha Yusufu. May we scatter the Nigeria now. Now by force, may we stay together. Kò yé mi o. I don't want to take on the by force now. If they want, may we do check and may we do referendum. May everybody work or may everybody Bolanle Hassan, you are welcome. Together, or everybody want go in own. When you don't do referendum finish, I don't want to stay. I don't mind. I go to look for visa. Go visit them for Daura. Check out the next. Abi. If they like me, they allow me stay there for 100 years. That one go be their personal business. But for this Nigeria where we dey, Muhammadu Buhari no go there. Say want to do 10. Say waiting. We die for that nation. We sit down for road. We die there. See, me I no be slave. Oh, I no come be slave for anybody. I don't know about you, whether you can't be slave. They enslaved my parents. They will enslave me now. They want to enslave my children. Never. It no go happen. It no go happen. Anyhow, where that idea they come for their head, make them squash them, make them squeeze them, make them throw away them, make them carry them, make them go put them for one side. Because if they try that one, now them go tell them say, anybody where they see get bed for psychiatric hospital. Only say some people no agree occupy am. That craze where they look for, we go show them that craze. Enough is enough of this nonsense that is going on in our nation. We will no longer sit down and keep quiet and allow some charlatans from nowhere come and destroy this nation that has been together for over 100 years. It is time for us to determine our future. For those of you who are afraid because you think you don't want to die, a Texan will kill you inside your house, right where you are hiding under your bed. We not sit down at all. And allow a charlatan go and destroy our constitution and look for whatever text them that they are looking for. I am going to fight for my children. Benny. I'm going to fight for my children. Ben. I'm going to fight for my children. If they want great, we will tell them, say, like I told them before, everybody get there for psychiatric hospital. Only say some no great occupier. The one maybe scatter. We there. 100% Nigerians are. And nobody will destroy that nation for us. Tell them their father. Okare. Ẹgbọ́n èmi nísìn mò ń fight fáwọn ọmọ tèmi ni. Mò ń fight fún àwọn ọmọ tèmi àti ara mi torí mi ò tí ì darúgbó. Ìyà táwọn òbí tèmi jẹ tí wọ́n fi kú tí ìyá àti bàbá mi fi kú. Èmi ò dẹ̀ fẹ́ jẹ́ ń tèmi so that mi dẹ̀ tún fẹ́ káwọn ọmọ tèmi náà jẹ́. Ìdí nìyẹn tèmi fi ń kíbò sí láti máa jà fún àwọn ọmọ tèmi. Ìwọ ńkọ́ dákun kí ni opinion ti tiẹ̀. Everybody ló ṣe gbégbégbé. Even gan Àdùnní gan ẹ̀rí bó ṣe gbé ọmọ dání bó ṣe hang ọmọ dání níjọ́ wo lélẹ̀ tó náà ń protest káàkiri. Irú fídíò tí mo fẹ́ fi hàn ẹ́ ní. Mo fẹ́ kó o wo ìbọn tó wà ní ọwọ́ Fúlàní. Sórí ìbọn tó wà ní ọwọ́ wọn. Haúsá lélẹ̀ bí Fúlàní ni. Sórí ìbọn tó wà ní ọwọ́ wọn. Ǹjẹ́ tó bá yẹ pé Yorùbá ló nírú ìbọn yìí nínú ilé ṣé wọ́n ti ní gbé wọ́n ní bèrè lọ́wọ́ ẹ̀ ẹ wo ìbọn tó wà lọ́wọ́ ẹ̀ wọ́n ta bó ṣe ń dà sílẹ̀ lẹ̀ ibo ni wọ́n ti rí ìbọn yìí ibo ni wọ́n ti rí he ta lẹni tó ń kó ìbọn fún wọn ta lẹni tó rí ní ìsìn wọ́n ń ṣèyàwó ni ní ìsìn ẹ wo ìbọn ibo ló ti rí ìbọn tán fi ń pa wá káàkiri nìyẹn ǹjẹ́ tó bá yẹ pé Yorùbá bíi tèmi àti ẹ ló gbé ìbọn dání báyìí ṣé wọ́n ti ní wú jáde pé ibo ló ti rí. Ó dàbí pé o ti rí ìbọn ó dàbí pé o rí ọta so o ti rí ọta yẹn bó ṣe ń dà sílẹ̀ o rọ́ta bó ṣe ń dànù o rọ́ta bó ṣe ń dà sílẹ̀ lẹ́ńbẹ́. Ìdí tí mo fi ń sọ fún ẹnìyẹn wípé àsìkò tó fún èmi àti ẹ láti jà fún ẹ̀tọ́ wa má dúró dẹni kankan ìwọ náà tún yáyá kó o bọ́ síta sọ̀rọ̀ sókè kó o pariwo Nàìjíríà ẹ sign petition yẹn wà lórí péjì ẹ lọ káàkiri ẹ sign ẹ jẹ́ kí wọ́n mọ̀ ní ìsìn tó bá pé Haúsá ní ìsìn ló fẹ́ dúró ní ìsìn wọ́n ní ohun ìjà olóró Haúsá ní ohun ìjà olóró tó pọ̀ gan láti lè fi jà wọ́n ní oríṣiríṣi
oríṣiríṣi nǹkan láti fi jà jọ kí ni ìwọ ní lórílẹ̀‐èdè rẹ Yorùbá ní ìwọ tó bá yẹ pé ìwọ ló nírùbọn báyìí nínú ilé wọn á ti pẹ́ kó dára nu ilé ẹ̀gan ni yóò fi ọ sí yẹ̀yẹ́ pé bóyá òun pààyàn kiri ní òyìnbó ọlọ́pàá ó gbé bọ̀dá ní sílé ìjọ ọlọ́pàá ni kò kí sọ ọlọ́pàá o kò kí sọ agbófinró o kò kí ṣe security o ó kàn déédéé gbé ìbọn dání wọ́n yẹn tó bá yẹ pé ìwọ ni tó tún wáyé nísìn wípé wọ́n ti kógun dé ogun ti wà ní agbègbè wọ́n ti ní ohun ìjà olóró nínú ilé wọ́n ti ní ohun ìjà pé tó bá dogun ó dogun tó bá dọ̀tọ̀ ó dọ̀tọ̀ wò bó ṣe ń yìnbọn yẹn wọ ọ̀tá bọ́n ṣe ń wọ talent tó ń ta ọ̀tá fún wọn wò bó ṣe ń wéèsì ọ̀tá wò bó ṣe ń wéèsì búlẹ́ẹ̀tì wò bó ṣe ń dà sílẹ̀ talent tó ń ta fún wọn ṣe bí èèyàn kan ló ń ta fún wọn driver lancers ìbọn wọ rẹ dá kò sí kò kì í ṣe pé bóyá pé ó jẹ́ president àbí governor àbí nǹkan kan wọ́n ti ní ohun ìjà yìí nílé ń tó fi wá lo brain ẹnìyẹn pé àsìkò tó yẹ ká sọ̀rọ̀ lélẹ́yìí àsìkò tó yẹ kó o jà fún ẹ̀tọ́ tiẹ̀ àti tàwọn ọmọ ẹ̀ táwọn bàbá rí ò jẹ́ ń gbà yẹn lọ́hùn àsìkò tó yẹ kó o jẹ́ lọ wàyí o làfi ń kíbò sí fún ẹ lójoojúmọ́ wípé dìde pariwo kígbe kíbò sí wípé àní lásìkò Nàìjíríà ni àfẹ́ kinní kan ẹ wo bọ́n ṣe ń harassment àwọn èèyàn dìdìrín díròbó lẹ́nu ọ̀nà àgbọn ọlọ́pàá. The armless citizens that we are. Please. We're delivering the lesson. Wọ́n jẹ́ káwọn èèyàn kọjá. Wọ́n wá ń ṣe ẹ̀wọ́ bọ́n ṣe ń ṣe wọ́n ṣe ń sora wọn mọ́ ẹ̀wọ́ ṣe ń sora wọn mọ́ ẹ̀wọ́ bọ́n ṣe ń rìndìn. Abẹ́ẹ̀rí bọ́n ṣe ń ṣe ni. Àwọn kìíní ṣe wá gọ̀ báyìí ní àfi bí adìyẹ. Àfi bí adìyẹ ẹ̀ ń pẹ́ nǹkan tí àwọn obìnrin yẹn náà ṣe fún Aisha Yusuf lẹ́ẹ̀kan náà nu. Ẹ̀wọ́ bọ́n ṣe ń ṣe bí adìyẹ ta ló dà wọ́n ẹ bó ṣe ń ṣe bí àgùntàn ìkúnlẹ̀ ẹ wà àwọn adìyẹ. See me. Nobody should stop you from doing what you're doing. Ìkúnlẹ̀ abiyamọ o. We must pass this letter to the president in support of anti-corruption fight. The police that are victims of high corruption in their own agency, don't push me. Don't push me. Don't push me. You can threaten me with the gun, but don't push me. Don't do that. We will never stop this until somebody is able to receive this letter to pass to the president. No way. No way. It's not going to happen. Country like ours. You want us to go on high sea and kill ourselves there? Or you want? It's kind of a bulletproof. He has a protection against the armless citizens that we are. Please. We're delivering the letter. Ẹ wo bọ́n ṣe ń ṣe bí àgùntàn. Ẹ wo bọ́n ṣe ń ṣe bí àgùntàn. Ẹ bó ṣe ń ṣe bí àgùntàn káwọn eléyìí ṣiṣẹ́ ná ọkọ tèmi smart jù báyìí lọ dòó ẹ bó ṣe ń ṣe ẹ wò wọ́n ó fọ́ ní ìláyé ẹ wò wọ́n wá sora wọn mú bígbà tí adìyẹ bá tò tẹ̀léra wọn lẹ́yìn àfi bí àwọn ọmọ pẹ́pẹ́yẹ olúwa o ẹ kó sì lọ ẹ wò wọ́n sáwọn èèyàn làwọn eléṣà nìṣó gẹ́gẹ́ mi sáré gbá àwọn nǹkan tèmi gbé wá. Mi ti gbé wọn wá tán mi ti sọ̀rọ̀ lórí ẹ̀ tán àwọn ẹrù pọ̀ lẹ́bi yẹ̀pẹ̀ kí leléyìí náà wí ká gbọ́n tẹ́lẹ̀ ń wí. So on the one hand we wanted SARS banned and we want action and we want action as quickly as possible. Okay. Now SARS is disbanded. The police says okay, let's form SWAT, and now you're saying it's too quick. Yeah. Let me tell you what I mean. But you didn't give. There was no timeline by the protesters to the government. That is why I said when you are addressing a street gang, it is difficult to lay hold on someone to negotiate with or someone to truly give you their blueprint, their real demand. So right now, we are should first and foremost remember these people are policemen before they became SARS. They were police. They were not employed as SARS. Thank you, Nigerian police officers. Now you have disbanded SARS and sent them back to the station, for instance. They still have their gun. They are still the same human being with the same mentality. You did not. We are not asking for their sack. We've not taken their guns from them. Now that you've sent them back to the police station, what are they doing at the police station? What are they using? The same gun they are using. Have they shaved their beards?
Have they worn Nigerian police uniform? That is one. So 2, we are looking at what we expected, or my personal opinion. What I expected is this. The IG should have recalled these police officers, the SARS guys, send them to a compulsory orientation course, and tell Nigerians, have we drawn these people from the street and from the station, and we are sending them to maybe a 6 months orientation, or 1 year, so that the protesters on the street, we know that the bad guys are not on the street again. Àwọn kìíní fọ́ọ̀nì láyé Ọlọ́run gbọ́ ẹ kàn máa ń ṣe ó dáa ẹnì sólẹ̀. Ó fọ́ọ̀nì jù. Ẹ má bínú o àwọn ẹgbẹ́ tí ẹ náà jókòó sílẹ̀ lẹ́yìí o rèé o àwọn ọmọ tí wọ́n sì ń rè kàwé nílùú òyìnbó abẹ́ẹ̀rí nǹkan wọ́n wá kó sọ kọ́rùn wọn láwọn ENDSARS àwọn tó ń rí fọ́ọ̀mù wọn sí SWAT kọ̀ ṣuaṣua lónìí dákun mọ́ bínú jẹ́ kémi sáré gbé fídíò tí mo gbé mi mọ̀ pé kò tí ó fọ́nì láyé mọ́ bínú tèmi ń jàre bí wọ́n ti lé mọ́tò léré tiẹ̀ ni mò ń wá ibi tí wọ́n ti lé àwọn mọ́tò àwọn oní pure water sọnù mọ́ bínú àbí ṣé nǹkan tá a fẹ́ máa faradà lélẹ̀ ibi tá a fẹ́ bá dé nì ṣé ẹ ti rí mọ́tò MC nù má bínú MC Oluomo pẹ̀lẹ́ tiẹ̀ omi ìsọnù tó ń pín káyì. Àwọn èèyàn lé mọ́tò rẹ̀ dànù. Àwọn èèyàn lé mọ́tò wọn ẹ dákun irú mọ́tò wo lẹ̀ ń pín iná irú mọ́tò wo lẹ̀ ń pín irú omi wo lẹ̀ ń pín omi tẹ́ ẹ̀ pín fáwọn èèyàn nígbà débi ń pa wọ́n tó fún gbẹ wọ́n nílùú ẹ fáwọn èèyàn lómi ẹ wálẹ̀ ń fáwọn èèyàn lómi ní ìsìn tálẹ́ni tó fẹ́ bá yín gbà kò sẹ́ni tó gọ̀ ó nu sẹ́ẹ̀rí bí wọ́n ṣe ń ya bọ́n ṣe ń kó wọn wọlé kán máa wá ná àwọn ọmọ ọlọ́mọ àdá àtọ̀bẹ nìyẹn níta gbangba. Àdá àtọ̀bẹ nìyẹn hello ẹ̀ka lẹ́sà o hello máa dẹ́ tètò ni ṣẹ́fẹ́ dá sétò ni ok wọ́n ń gbọ́ yín sà. Mo fẹ́ dá sí o, mo fẹ́ dá sétò. Wọ́n ń gbọ́ yín o. Ẹ kálẹ́ gbogbo ọmọ Nàìjíríà o. Nàìjíríà ń gbọ́. Ẹ kálẹ́ o, ibi tá a bá wà o. Nàìjíríà akọ̀sọ́ pé Nàìjíríà ni Odùduwà arápè báyìí. Odùduwà ó gbè wá o. Àmì o. Ilẹ̀ Yorùbá ó sì gbè wá. Bẹ́ẹ̀ ni o, torí ibi tá a padé báyìí, ilẹ̀ Oòduà ló kù báyìí. Ṣé rí ìgbọ́ta ti sọ̀rọ̀ lẹ́sítà mi? Mo láìka àwọn ọ̀rọ̀ yín gan. Àwọn ọ̀rọ̀ yìí yẹn gan tó ṣe wa. Kò sọ́gbọ́n rẹ̀ díẹ̀ tó lè wá gbọ́rọ̀ yẹn gan tó di mọ̀ pé ìgbọ́n kì í síkẹ́ ẹsẹ̀ rago. Ṣé rí gbogbo nǹkan tó dùn mí náà ni pé ṣé rí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá tá à ń sọ yìí? Bẹ́ẹ̀ni. Wọ́n ti SARS kò ṣe SARS gangan kọ́ ni fúrọ́blẹ̀mù wa. Orí gangan ni wàhálà ti wá. Bẹ́ẹ̀ni. Wọ́n ní awókò wọ́n lẹ́wọ̀ ẹ̀rọ ibi tẹ́lẹ̀ tí wọ́n ibi tí pọ́blẹ́mù ti wá ní àtòrí mi. So orí yìí dẹ̀ ní orí ìjẹ́ ọ̀dájú. Torí bá ti pa ọ̀ torí bá ní pọ́blẹ́mù gbogbo wa ló ní pọ́blẹ́mù náà. Bẹ́ẹ̀ni o. So pọ́blẹ́mù ta ní àtòrí wa ni àwọn olórí wa àwọn háùsì wa àwọn òwèrè owó mi ọkọ̀ tó ìgbà tí mo gbọ́ yẹn tó ń gbà ní sálárì owó gbẹ pé nǹkan tó yẹ ti ọlọ́run gbà pẹ̀lú ìgan because mo wò pé ìwọ tó fẹ́ jẹ́ ọ̀sùn tó fẹ́ jẹ́ olórí tó fẹ́ ṣe ní tó ń gba billions of naira dẹ́rẹ́ ní owó lòun wá nìyẹn ìwọ tó fẹ́ máa ṣe gan tó fẹ́ kó fẹ́ ṣe ni ìwọ tó fẹ́ máa ṣe thousands of naira ló yẹ kó máa gbà unless you have a salary unless ó wá pọ̀ jù mílíọ̀n ó wá pọ̀ jù ní 1 million pé okay ó compensate pé effort kí ló fẹ́ ṣe kí ló fẹ́ ṣe ẹ lè jẹ́ oúnjẹ láàrin ilé yín ìnílé ìdílé kan ṣé ìdílé kan lè jẹ ó lè jẹ oúnjẹ
1 million lóṣù ni kí là ń wá kí là ń lé kí là ń lé èyí tẹ́ ká ronú àwọn mẹ̀kúnnù pé bó ṣe máa dìde báwọn yẹn ṣe máa wà ikú ọ̀ bá ṣe máa mánìjà ara wa tó máa wà òkè àárín yẹn rò àti pé àpò ara wa ṣá àwọn youth mo lè láìka àwọn youth náà mo láìka ayé ṣe mo láìka bọ́ síbi tá a gbé gbà yẹn kọ́ la ní ìdìbà ìkẹ̀kẹ́ ta ní ìdílé pé àwọn youth wọ́n ìtẹ́sí gan mo láìka ẹ̀ gan ìkẹta ní ìdìbà yẹn ò ní pé end Nigeria. Yes. Ìgbogbo ta sí gbogbo ní ẹ wá end Nigeria gbogbo nídìí ọ̀rọ̀ mọ́ nítorí ọ̀rọ̀ ti pọ̀ jù tàbá ní ká máa sọ gbogbo aspect tó wà Nàìjíríà pátápátá ní sọ́ọ̀dù wa pátápátá kò tẹ̀sí kan tó kò yọ ẹ̀kan lẹ̀ kò yọ ẹyọkan lẹ̀ kò yọ ẹyọkan báyìí sísá mi kò yọ ẹyọkan lẹ̀ gbogbo Nàìjíríà ló mọ̀ yẹn ìnira onílẹ̀ òfin survive nínú yẹn ṣẹ́rí ìgbà tí mo wá fi kúrò nínú yẹn ìgbà tó rí bẹ́ẹ̀ mi ṣe wò bí ìgbà tó tí mo kọ́ parí secondary school báyìí tí mo wo súrà Nàìjíríà àwọn ìpín Nàìjíríà ti wọ́ bí mo ṣe wo súrà Nàìjíríà báyìí straight mo ti wá rọ́kọ́ pé ó kì í jẹ́ parí secondary kí n parí institution mi mo ṣe lójú pé gbọ́ ẹ̀jẹ̀ àjẹ́ kí n rọ́kọ́ mi parí mo ṣe parí ẹ̀ báyìí mo ta ara mi dànù pé eléyìí ọmọ èèyàn máa bá ayé èèyàn máa bàjẹ́ síbi èmi tí èèyàn bá fún ẹ̀ ń brain because olóòlógo gan ògo ẹ̀ máa parẹ́ oníràwọ̀ gan ìràwọ̀ gan á dá ìràwọ̀ gan onírántí pé oníràwọ̀ gan because gbàgbé pé eré bó ṣe jẹun ló máa sá kiri ìlú àwọn òkúta wọ̀ lókè yìí àwọn fífi yìí wọ́n sọ pé àwọn èèyàn níta wọ́n ní ìfọ̀kànbá èmi ìwò tó bá ronú tó bá ti wà rántí pé níta tí mo ti tẹ́ pé irú àwọn ojú òtítọ́ ń lọ sọ iṣẹ́ tó ṣe padà bó fẹ́ni tí ò mọṣẹ́ ẹlòmíì gan ti gbàgbé ṣẹ́gun ẹlòmíì gan ò mọṣẹ́ mọ́. bẹ́ẹ̀ ni o. ẹlòmíì gan tó jẹ́ bá fífà lóun gan tó bá jókòó síbi iṣẹ́ gan tó jókòó tí òfin náà tó ṣe anything afẹ́ jẹun á dìde á lọ fẹ́ ṣọ̀kadà lọ tí gbogbo stáì tó fẹ́ gẹ̀gẹ́ sókò eruku ọ̀fẹ́ òní fún mi lórí. ṣẹ́rí ẹ̀yà gan náà fi táwọn olórí wa fi ń jẹun ìwọ àwọn kìnìún ẹ̀sán yẹn wọ́n british àmì ọ̀nà nǹkan tó yẹ kọ́ ní ìdìbò kan sọ gbogbo kan náà rẹ̀ ẹ̀ máa sọ̀rọ̀ ìdúdúrà aláìsàn ìwọ̀n bá kádìgbò ti jáde náà ní ìwà sí make sense bọ̀ báyìí ó máa ìsìnkú ẹ̀kọ́ rẹ̀ lẹ́kọ́ kọ́ tó ọ̀nà kan fẹ́ kọ́ tó fẹ́ sí lọ bẹ́ẹ̀ ìjọba ṣe ń lọ ẹ̀kọ́ wọn tí wọ́n fi ń gbé ìgbésẹ̀ táwọn ṣe gan ní òdúdúrà kọ́ ṣẹ̀ṣẹ̀ ìgbésẹ̀ fẹ́ nìyẹn kọ́ jẹ́ kọ́ríkà kò lọ sí ẹ̀ ṣé earpiece lẹ́ ń lò ní because kíní yẹn fún ó ń fọ́n ṣé earphone lẹ́ ń lò nàbẹ́ gbé sẹ́nu jù. à ń gbọ́ yín sà. ẹ ló máa ṣọ́ọ́ mi. bẹ́ẹ̀ ni. ok so ok àìsókè náà everybody. bẹ́ẹ̀ ni wọ́n gbọ́ yín ẹ máa sọ̀rọ̀ yín lọ. so nǹkan táwa ní ìdìbò báyìí ni pé kọ́ jọ torí àwọn táwa ní diaspora gan ẹ̀gbọ́n tí wàá lé ó ní ọ̀dọ́ wọn lára àti lẹ́yìn kan ṣe sọ lẹ́yìn yẹn wà ní ó wà ní ọ̀ma àṣìṣe ọ̀sán fún ọgọ́rùn-ún ló pín ó dárí fún òun lọ́sì wá fún gbogbo ẹ̀gbọ́n tó ń lọ sẹ̀ ṣáájọ kó tó bá ṣe wà wọ́n lé gan báyìí àdélé gan bá wọn lẹ́rù ìgbọ́n tó ń bá wọn délé gan owó tó fẹ́ délé gan kò sí pé kò sí ààbò ọkọ̀ òun balẹ̀ òun lè délé ní ìsìnkọ́ lọ ọmọ áńgù tọ́lẹ̀ ìyàpọ̀ ọmọ áńgù tọ́wọ́ ní wọ́n gbọ́ owó tó rówó tẹ́lẹ̀ kan rí fún ẹ kọ́ gbẹ̀mí ẹ. so ọmọ náà sọ dẹ́kun tún extend iye ẹ̀já rẹ̀ ìsáàlì gbogbo rẹ̀ ṣẹlẹ̀ sí gbogbo everybody yẹn gbogbo àtàrẹ̀ wà lókè kí ṣe gbogbo ẹ̀ náà ló wà. kí ẹ wà nílùú ẹ kí gọ́ọ̀mẹ̀ntì kan jọ kó ṣàtìkára pé kó bá àbájá àlùwà àfẹ́ òru àfẹ́kẹ́ni tó bá dẹ̀ gbé fẹ́ lè jù káwọn olórí wa kó jọ kó dìde àwọn ọba wa kó dìde kó jọ kó jẹ́ kó find solution ọ̀nà ṣùgbọ́n kò sí gbogbo kò sí solution yẹn rọ ni solution wà tó dẹ̀ wà easy torí ká pàdé ra ní bọ́rọ́wọ́ láì ní problem wà solution wà kó jọ kó ṣàánú wa àwọn èèyàn ń jẹ ìyà àwọn èèyàn ó sọ fún yín nípa ọ̀rọ̀ ṣe ọlọ́pàá àwọn ọlọ́pàá yìí ẹ má ìgbà ìgbà tí mo lọ́kìlì mo lẹ́gbọ̀n náà tó jẹ́ ọlọ́pàá ẹni máa ń sọ fún gbà yẹn tí má ti gbà tí mo ní pé ẹ̀gbọ́n nǹkan tẹ́ ń gbà owó tẹ́ ń gbà lọ́wọ́ àwọn dírẹ́fà tẹ́ ń gbé owó ìnira làwọn pípọ̀ yìí ń sọ fún yín ọlọ́kadà tó jẹ́ pé ìjọ kan mo try mo lọ́ṣọ̀kadà mo dìde lọ dọ́kadà mo ṣe ẹ̀wọ̀n àti mi mo máa délé wọlé mo sick ni our guys dey try these guys they are trying Nigeria are trying àwọn youth to try ìgbà tó sọ nǹkan tí gómìnà president tó sọ̀tọ̀ kú sọ lẹ́nu bàbá ẹgbẹ́rẹ́ òsì yẹn tó dàbí ṣìgìdì yẹn tó sọ pé Nigeria youth are lazy kí ló ń jẹ́ bẹ́ẹ̀
lókè gbogbo ẹni kò sẹ́ni tó wà fọ́n tó mọ̀ pé Nàìjíríà ṣiṣẹ́ kò sí kọ́ńtì tẹ́ bá dé Nàìjíríà ní bẹ́ẹ̀ ọ̀run ṣiṣẹ́ then they hustle they no dey rest even in education aspect they be first they be best but why tó yẹ pé àfi ní pípa àti value àwọn youth gbogbo àwọn talented people àgbé wọn àmọye àwọn technicians àwọn tó bá dé wọn pe okay for instance school tó ń pè fún tanisìn gbogbo àwọn products wọn tó wà níta ẹlòmíì gan wọn ṣe solar ẹlòmíì ṣe do you encourage these people do you provide for them àtẹ̀lé ẹ̀wò kátó pé oúnjẹ ní ẹ̀wò àtẹ̀lé jẹ́sì gan tó wọ́n ní tó oúnjẹ gan báwo lè ṣe máa bọ́ọ̀lù oúnjẹ jù láìsí ṣe máa jẹ́ 1-2 báwo ni láìsí ṣe máa jẹ́ 1-2 báwo ni gàrí lásán páàkì. Àwọn tó dẹ̀ pé àwọn lágbẹ̀kọ́yà látọ̀ pé àwọn náà lágbẹ̀kọ́yà wèrè ọ̀rọ̀ dájú mo bá lu wọn iṣẹ́ àgbẹ̀kọ́yà ìjẹ́bí agency kan ṣáà lágbẹ̀kọ́yà kátẹ́sùn pé àgbẹ̀ is an agency ẹ̀yin náà ẹ̀ ṣe gádàrà yín kẹ́ pé at least níṣẹ́ báyìí ayé ń káwé àlẹ́ tó ti kàwé àwọn aláìmọ̀ tó kàwé ẹ̀ develop ara yín ok ẹ̀ pèsè àwọn challenges yín tó wà láńbẹ̀ tó jẹ́ pọ̀ ní ẹ̀ bá gọ́ọ̀mẹ̀ntì sọ tọ́ba dẹ̀ ṣe ẹ̀ takú sí wọn lọ́rùn bọ́ irọ́ ni ìbẹ̀rẹ̀ tọ́ba ti fi owó envelope kan àwọn leaders ẹ̀ lọ́wọ́ ibi tó ṣe mìíràn tó wá ń lò láwọn leaders ẹ̀ bẹ́ẹ̀ náà ni àwọn tafẹ́ dìbò náà ní ìdílé omi wá jọ láti ẹgbẹ́ ìdìbò rí. sorry kíní yẹn rebete láìpẹ́ kọ̀ọ̀kan ló ń já ẹ má bínú hello ẹ kálẹ́ sà. ẹ kálẹ́ sà. yes sir. yes ma. adúpẹ́ fọlọ́ sà. wọ́n wà lórí program. bẹ́ẹ̀ ni ariwo wà níbi tẹ́ wà yẹn. kí wọ́n á lè lè bá ń sọ̀rọ̀ tó lórí ariwo wà ní gbogbo báyìí. kò tún clear dáadáa ẹ máa sọ̀rọ̀ yín lọ. tí mo tún àti sọ ni pé lórí ìrìnàjò ti MC Oluomo tẹ́ sọ yìí. ok. máa sọ èbít láàrin ìṣẹ́jú márùn-ún péré pé torí pé owó tó gbà láàrin ọwọ́ àwọn ènìyàn wọ́n àwọn ṣe àwọn káàkiri kò lè jẹ́ kí àwọn ènìyàn ó sòótọ́. ìbí àwọn SARS yìí náà ló fi ń ṣọ́ra káàkiri tí wọ́n fi ń lọ tí wọ́n máa kóra wọn káàkiri tẹ́ bá wo ìlú Èkó sí i tá a máa dárúkọ ikú èèmọ̀ kìíní kan nǹkan tá a máa yìnbọn sókè tó máa lọ iwájú wọn táwọn olórin á máa kí àwọn SARS. ṣé wọn yẹn náà ń pè ní ìjọba yìí ṣé ti ikú tó ń dàrú ẹ wo ti ìsìjàmbá tó sọ tó yẹn gbọ́ mílíọ̀nù fún tó bá gbogbo àdúgbò ẹ wá nìkan dá SARS yìí dúró àwọn ọmọ ibi yẹn ni àwọn ọmọ wọn yẹn àná ń ṣiṣẹ́ ibi náà máa káàkiri tí wọ́n ò ní ID card àwọn lè dá wọn mọ̀ ẹ bá wo lórí sí ẹṣọ́ kan tí ọlọ́pàá tó ṣe kíni tó dà tó bójú ṣé ẹ bá rí lábẹ́ eégún láfẹ́mẹ́rin tó bẹ nínú eégún ni Ọlọ́run kò wà lẹ́yìn tí ìjọba ò bá kí SARS ní ká máa ń dùn. ẹ jẹ́ kí n pè wọ́n padà kò clear rárá ó kàn break ni network mò ń gbọ́ yín sà clear ni à ń gbọ́ yín sà. Hello. à ń gbọ́ yín sà. ẹ máa sọ̀rọ̀ yín sà. Wow, catch the fun! You need a relaxing place after a stressful day? Visit Sherry's Lounge. You need a place to catch fun? Visit Sherry's Lounge. You like listening to live bands? Visit Sherry's Lounge. Mondays, Tuesdays, Karaoke night. Wednesdays, Divas night. Thursdays, Old School night. Fridays, TGIF. Saturdays, Couples night. Sundays, Comedy night. For birthday parties and other events, Sherry's Lounge is got you covered. Available at shawarma, asum, barbecue, chicken and fish, suya, and so on. Sherry's Lounge is a conducive place with uninterrupted power supply and maximum security guaranteed at 2 Okpebi Road, Ikeja, Lagos. Telephone 07062 756504. At Sherry's Lounge, you've got the comfort, relaxation, and fun. Hello, sir. Sherry's
Lounge ibi ìgbafẹ́ fáwọn tó mọ yáyì. Sheriff Lounge ibi ìgbafẹ́ tó dára jùlọ lásìkò yìí. Ìrọ̀rùn ló bá dé fún èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe bí ìgbéyàwó, ọjọ́ ìbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ọjọ́ Monday àti Tuesdays ní karaoke night, Wednesdays ní divas night, Thursdays ní old school night, Thank God it's Friday ní gbogbo ọjọ́ Fridays. Tó bá wá di alẹ́ Saturday tọkọ-tìyàwó nìyẹn o couples night. Tó bá jẹ́ tètò ààbò ẹlẹ́fọkànbalẹ̀ àyè ìgbọ́kọ̀sí lọ sàlàlù kò wá sóhun tẹ́ ẹ fẹ́ tí kò sí ní Sheriff Lounge. Àsun súyà àti jíjà àti mímu ló wà níbẹ̀ lóníṣẹ́pẹ́. Ẹ̀yin kàn sí 2 Ọ̀pẹ̀bí Ìkẹjà Lagos. Tẹlifóònù nọ́mbà wọn nìyí 07062756504 lẹ́ẹ̀kan sí 07062756504 Sheriff Lounge ibi ìgbafẹ́ tó ta ọyọ. Yes, àwa ti fẹ́ máa lọ báyìí so a tún máa padà bẹ́ẹ̀ gẹ́gẹ́ lásìkò tó a bá tún dé èmi ń lọ nìyẹn ọmọ adéńrelé kẹ́ mọ́ bá dárò torí àní lè gbà kọ́ ọmọ nẹ́tíwọ́ọ̀kì ọ̀dọ̀ wọn ó dà pé wọ́n wà ní orí títì ni wọ́n wà so ìdí nìyẹn tá a fi nílè gbà kọ́ tó bá dìgbà míì wọ́n máa darapọ̀ mọ́ wa ẹ ṣé gan mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ mi lásàálẹ̀ yìí ẹ̀yin tẹ́ dẹ̀ wò mí náà ojú tẹ́ fi wò mí ò ní fọ́ etí tẹ́ dẹ̀ fi gbọ́ mi kò ní di ọwọ́ tẹ́ fi ń tẹ lọ́ọ̀fù tẹ kọ́mẹ́ǹtì ṣe gbogbo ẹ̀ ní fi gbókù ọmọ yín sin lágbára ọlọ́ọ̀ ní fi gbọ́ ọmọ sin ní fọwọ́ yẹn gba lẹ́tà àbànújẹ́ ayé òní bọ́ bàtọ̀ fọ́sẹ́nu náà lé yín àmì ń lọ nìyẹn kí mọ́ kẹ́ mọ́ bá dárò ọmọ adéńrelé kẹ́ mọ́ bá dárò òròlù yé ní ọmọ onífun adé mo lépo nílé ni mo jẹ́ ládì fún mo níyàn lé ni mo jàtẹ́ mo rìn òwò balùwẹ̀ láàrè yẹ́sìkẹ́ ọmọ aládé ṣẹ́ṣẹ́ fún ẹni tó pe bàbá tèmi lájì òní rọ́nú gbígbó orí àwọn bàbá ńlá gbogbo wọn pátá ó ní bàbá tèmi fi ń so mi mọ ẹ mọ́ bínú èmi ń relénu o èmi tún lọ màá tún padà bẹ́ẹ̀ gẹ́gẹ́ sórí ìkànnì ayọ̀ náà la máa pàdé oorun ayọ̀ lásùn ẹ ṣé gan Mojísọ́lá Sànúsí God bless you ẹ ṣeun gan mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ jòkó tẹ́ gbọ́ mi lénìí ní sófò ọmọ lágbára Kristi Jésù oorun ayọ̀ lásùn o nítojú oorun lójúkú nítojú àlárín lọ ìlú ayọ̀ la máa tún gbọ́ á tún máa pàdé lórí ìkànnì lẹ́yìn ìgbà tá a bá tún padà dé ó dàbọ̀.